wọ́n tó bá jẹ́ pé lóòótọ́ Jésù ń bọ̀ lóòótọ́ gbogbo àwọn tó follow Jòsí pátápátá from head to toe àtàwọn tó pa àwọn wà in between ni wọ́n wà in between o wọ́n ti parun àwọn tó wà lẹ́yìn Jòsí ayé wọn ti bà Mr. Pythagoras no be kíní o ayé wọn ti bàjẹ́ ni o wọn ò lè rò tọmọ tó máa fi kú bọ́ ṣe wà yẹn Ọlọ́run kò sí wọn ò lè rò tọmọ and irú Báyọ̀ yìí àwọn Báyọ̀ dé mọ̀ọ́mọ̀ máa ṣèkà fún wọn because Báyọ̀ yìí ó mú òótọ́ ẹ gbọ́ gbogbo ẹ̀yin náà ẹ wo gbogbo irọ́ tó ń kàlẹ̀ olóhùn wà ní òkè ń sìn ẹ máa gbọ́ ẹ jọ ṣe rìkọ́dù ẹ̀ Báyọ̀ lóhùn wà nínú kọ́ọ̀tì ìjọ tó give judgement pé Ọmọ́wùnmí béèrè lọ́wọ́ adájọ́ pé òun náà fẹ́ ṣe DNA ọmọ òun olóhùn wà ń bẹ̀ tí ó bá wà ń bẹ̀ physically that means pé wọ́n gbé recording wọlé ṣẹ́sírí these people. Orí ẹ̀ tí ẹ̀ bàjẹ́ ni níbo lọmọ mi ti sọ pé òun fẹ́ ṣe DNA ọmọ nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ò sí sorry mi Mr. Bàtà ẹ̀kalẹ̀. Ẹ̀kalẹ̀ ìyá mi. No ṣé mi ò mọ̀ kan tó ń sọ ni ṣèbí nítorí pé Ọmọ́wùnmí torí gbogbo wèrè tí Jòsí ṣe yìí. Wùmí ò lọ Wùmí is not there Wùmí was not there. Get mi sọ pé mo nítorí ìwèrè tán ṣe bí yìí ni ó ṣe sọ mi mi ò lọ náà. Ṣebí ò sọ fún ó kàn àfẹ́ mi irọ́ nínú irọ́ usual irọ́ wọn ni kò ṣẹlẹ̀ usual irọ́ wọn contact. ẹni kí ni Tolúwa tó sìn padà ẹ tó bá lè lọ send message síbẹ̀ ẹ lọ kẹ ní ké. ìsìnkú kò gbé mi ibẹ̀ mo wà lábí ìkọ́ fẹ́ sọ fún gbogbo yín ni bẹ́ẹ̀ ṣe lọ yẹ mo ti tẹ sí ti bóyá bínú kúrò níbi tí mo stop yẹn ni mo ti lọ tẹ sí ti bẹ́ẹ̀ mo kàn fẹ́ kẹ́ gbóhùn mi ìfẹ́ sọ ni torí tí n bá sọ ń bíbà wọ́n lè sáré lọ tẹ̀ sọ̀n pé Temi is coming she is requesting mo máa fẹ́ sọ ni. But why will you be arguing with yourself though? Kò gbéyàn olóbùkún ni kò gbéyàn. According to them, government ní òtún ó ti ṣe the right thing. Wọ́n ti ṣe the right thing. Bẹ́ẹ̀ lọ. Báyọ̀ lẹ́jà olórí burúkú ni Báyọ̀. Èdè nǹkan tá a ṣe fúlé nìyẹn mọ̀ pé kó tún tó ṣí platform yẹn á pẹ́ because wọ́n tún ti sáré jìnnìjìnnì ayé ti ba bó ṣe wà yẹn. Irọ́ tó fẹ́ pa ló jẹ́ kẹ́dùn ẹ̀ máa dùn mọ́nàmọ́nà tó ń purọ́ tó ń pe òjò láìná yẹn olùsọ. Ilé tí ẹ̀ ṣẹlẹ̀ ṣé ó ti lò yókù ní oògùn ẹ̀ ni ó tọ́jọ́ mẹ́ta tó jáde. Kò ìlò ojú ló ti wọlé lọ tó wù. Kò tí ì lo. stand tí ẹ̀ ń sìn ti yàtọ̀ sí stand àwọn York Daddy bóun ṣe délé ní ìsìn yìí òun sọ pé Sanchitu ti ṣe best tó pé gbogbo nǹkan tó yẹ kàn ṣe ni wọ́n ń ṣe ni wọ́n put in place gbóhùn lè wá ìtàwọn èèyàn fi ń bú. Mr. Temi ẹ̀yin lẹ pẹ́ dé o stand gbogbo wọn sì nìyẹn o York Daddy náà ẹ gbọ́ tí ó ń sọ pé òun máa pe kọ́ńfì ni ò tí ì gbà àwọn York ti gbà pẹ̀lú Shitu. àìmí ẹ mọ̀ pé mi ò rí ṣó àwọn yẹn láti jọjọ ẹ̀ ó ní gbogbo nǹkan tó ń ṣe ló wà òkè ó ní àwọn gọ́ọ̀mẹ̀ntì gangan lọ́ba case jẹ́ pé àwọn ni wọ́n nọ̀sọ̀ ṣé Tanzania yẹn ni. Tanzania bàbá olórí burúkú ni máa yín. ó ṣépè ní comment section ẹ wo orú ilé tó ń ṣépè yìí ẹ wò. mo ṣáà ní gbogbo nǹkan tó. ẹ wò gojú ẹ bí àlòkù Awólọ́wọ̀. ń pé gọ́ọ̀mẹ̀ntì ni pé tó bá jẹ́ wò dáadáa pé kọ́ lè májì pé àwọn gọ́ọ̀mẹ̀ntì ṣe fún forensic àwọn mẹ́ta àwọn èèyàn pé wọ́n ṣe fún spending wọ́n ṣe Sam Larry àti Naira Marley pé kán lè imagine ní pé dídé Mr. Olúwatósìn àlémi náà wà ń bẹ̀ Ọlọ́run mo wà ń bẹ̀ pẹ̀lú fake account kò gbé mi náà ni ó mọ̀ ó ti mọ̀ pé nǹkan tá a fẹ́ wá dàbò ń bẹ̀ yẹn agbára ò lè gbé Báyọ̀ máa ń sà. No, Báyọ̀ fẹ́ kọ̀ dọ́ọ̀lù tẹ́lẹ̀ Báyọ̀ ṣe ó yà mí lẹ́nu kan tó lọ pé nítorí mo ṣe ní èmi kékeré inú wọn tó tẹ̀ pé bí ti ẹ̀ túmọ̀ tó àwọn náà engage níbẹ̀ tẹ́ bá ní bó ṣe ń ṣe rádaràdà máa yẹn jẹ́ ń sọ fún pé ní sùúrù òbóye máa ń ṣe ni ẹ̀wà dá sírọ̀fù àmàjáyàn bọ̀ jẹ́ kóun bẹ̀ ó padà jábọ̀ bọ̀ yẹn bó tún block ẹ̀ gan gbà tó tún jábọ̀ tán. má wà síbi ìwà bọ̀rọ̀ ajé jẹ́ fún mi. lórí burúkú ni tiẹ̀ múnú bí mi ó dàbí kí n fọ́ fóònù mọ́lẹ̀ lálẹ́ mo ṣe gbé fóònù yẹn lẹ́bàá mo lọ tẹ̀ sí ti ń bẹ̀ ni fídíò gbé mi ni mo kàn fẹ́ sọ fóun náà pé jọ́ olùwọ́n náà fẹ́ stop orí burúkú tó ń ṣe lọ́nláyìn.
àti àti béèrè lọ́wọ́ Yomi títí tí ó ṣáà ti ń kó gbálẹ̀ ẹ̀sìn. Mr. Bàtà ṣe gbọ́ pé Yomi ti sọ pé òun fẹ́ padà sí di film industry. Òun fẹ́ lọ máa ṣe fíìmù. àwọn olóṣèlú ṣe fíìmù àwọn olóṣèlú kọjọ. ọ̀gá mi ṣe é ṣeré ni ó Bẹ́ẹ̀ tì ni wo ni Ọlọ́run ta ló kan tó fẹ́ bá rà sọ lẹ́nu má nìyẹn Ọlọ́run sẹ̀ lẹ́nì. Ó ní ó ti pa owó tó fẹ́ fi gbé sínímà jáde. kò rówó ó ní méjì lòun fẹ́ ṣe sí kinní àtẹ̀gò kinní kan so bóyá justice for Mohbad story náà ló fẹ́ lọ. ọ̀nà ìṣe fíìmù gbogbo ló ti fẹ́ ṣe fíìmù bóyá nọ́mbà 1. ẹ̀yin kò lẹ́yìn ní náà bóyá ẹ̀yin àti Mr. Paita ṣá torí kò lè ṣe fíìmù fíìmù. torí nọ́mbà 1 àwọn ibo ló ti fẹ́ rówó. Gbogbo owó tó Tí ó bá ti owó rí justice ṣì wà ńlẹ̀ àwọn ṣéǹjì tó pa nídìí justice. ṣé wo fíìmù ló wá kéré àwọn tó wá ń kó bí ó fẹ́ lo kámẹ́rà fóònù kò ẹ̀. sí ṣéǹjì kankan lẹ̀ mọ́ ìmísí ló rò pé òun máa lè bá ṣe kí kòlábò olóṣì lówó ìmísí ló lọ́jọ́ pé ìmísí rán ni o òkúta ní òrèrè ní o. ìpele wa tó sí ibùn tẹ bá gbà another account lọ kò ní gbé ìṣe bá another account lèmi gbé lọ bẹ ìgbà tó ti gbá àwọn méjì tó ti rí pọ́n wá àtàkì òun Fearless àti mọ́mí Stephen yẹn kò ní fẹ́ gbé any other person tí ò bá ti mọ orúkọ. tí Mohbad ń kọjá ni ta ló ń mí báyẹn ta ló ń nà nǹkan lọ́wọ́. àwọn tó ń ṣe exercise nínú ilé mi. òkè lọ́dọ̀ yín àfi bàá pẹ́yìn lẹ̀ ń ṣiṣẹ́ lọ́wọ́ ni. èmi kọ́ kọ́ńfì èmi kọ́ o ó ti gbọ́ èmi kọ́ kọ́ńfì èmi kọ́ ọmọ tó ń sáré ló ń mí o torí mo ti sọ fún ẹ bí mo ṣe rí màá fò sókè mi ò ní máa ṣe bí ẹlẹ́dẹ̀ gan o yẹ kó rí ẹ pé wàá yìí wà lẹ́nu ẹ o. Ọlọ́run dáríjì mo ti rò pé ọ̀dọ̀ Mr. Paita ni mo fẹ́ wájà àwọn ni mo rò pé ń mí bẹ́ẹ̀ gan sef. àwọn kan ọmọ tó ń sáré bọ́ọ̀lù sí ìkòkò wa. nígbà tí mo sáré. No ẹ lè máa ṣe exercise normal exercise. mo ti mú fẹ̀rẹ̀ sáàsì mi sí àárọ̀ mo ń ṣe mọ́ lálẹ́. ní exercise tèmi ṣáà sọ yé mi kò sógbà pé yàn ń sáré ó ní bó ṣe. exercise ẹ̀ ń sọ náà lèmi náà sọ mo láàárọ̀ ìdájú ni mo dẹ̀ ń ṣe exercise yẹn sì ṣe lálẹ́ wọn. I feel like sleepy back feel like ẹ padà sórí bed ẹ lọ sùn again. irọ́ ó máa ń wé ìpínlẹ̀ ọ̀pọ̀ dídé ni. bàbá yẹn tí ọba ṣe tó yẹ kí èèyàn sùn nìna kí èèyàn nọra. ó máa ń nígà ṣàprápra. ó máa wé ìpínlẹ̀ ọ̀pọ̀ dídé èèyàn ni. wa ẹ power tap mọ́ ẹ power tap ẹ jọ. ẹ̀yẹ́ fi tapping lẹ̀ já sọ̀rọ̀ tó important ẹni kí lẹ sọ́sàn. mo ló máa wé ìpínlẹ̀ ọ̀pọ̀ dídé ni. It's a day starter for me. wọ́n máa lè bẹ̀rẹ̀ parí nǹkan báyẹn máa relax irọ́ ok. kò sáyè fọmọ máa jí lẹ́lẹ́kọ̀ọ́. ìdájí báwo téèyàn ń jí lọ bí iṣẹ́ àáṣí tá a máa ná wéèkì yẹn ọ̀fọ̀ dìde èèyàn tó kú kọ́ ló rest in peace mọ́ láyé tá a wà ń ṣe èèyàn máa rest. It's okay. kò ṣe tó mọ nǹkan tó ń lé òun o. Betty, what do you enjoy there? Which one is the battle? Banter, which banter are we bantering? Abeg leave me o. Na only small question I ask o. so ta ló máa yọ̀ mí lówó tó máa fi ṣe fíìmù. producer wo ló ṣe tán àti ó tẹ̀ lè pẹ́ra producer. marketer wo ló ṣe tán àti gbowó sílẹ̀ ń kóyá. ẹgbẹ́ anyway YouTube ti wà ńlẹ̀. lára Wọ́n bàbá bá gbé sí Mohbad YouTube agbowó náà. lẹ̀ fún bàbá Àwọn fún méjì lára á owó wò. tán ṣe. Ìbíbọ̀ nǹkan. Mr. Olúwatósìn ti lọ lé ní sorry o Mr. Paita má bínú. Ẹ ṣe ọpẹ promise pé ẹ ń padà sí ṣe ti padà sí cause Stephen lè ń type by this time tán ti pa wifi. Ta ló máa fún Yọ̀mí lówó ìmísí tó fẹ́ fún lówó ló ti jákulẹ̀ yẹn ìmísí ló lọ ń fàǹsì pé ó máa jẹ́ kí nǹkan jáde ó jẹ́ play game yẹn. Lilibet náà ṣe ní Lilibet wà yọ awake by this time. I know now imagine. irọ́ 1 million view kẹ̀ YouTube fẹ́ pààyàn ni. No, I think YouTube will start paying
depending, I think it's some dollar per 100,000 view or per 10,000 view or something. 1 million lọ́nà kò sẹ́ni tó máa pa ó lórí YouTube nìyẹn. tóun báyọ̀ ló jí Lilbeth sis mi. Wọ́n náà wà á fún Báyọ̀. Ẹ wá ṣó ọ̀ fún Báyọ̀. Ẹ ṣe ẹ kú dìde. Báyọ̀ bọ̀ lọ́pọ̀lọ́, ká I má don't. parọ́ o. Ó dàbí ẹni pé expire weed ní Báyọ̀ mu kó tó wá ṣíṣò lálẹ́ ní táìmù yìí o. ó jẹ́ fẹ́ Ó jẹ́ mu tán expire weed ni. èyí tí mo mi wàhálà yín pọ̀ o ọwọ́ ẹ̀rọ ló bá bọ́ta o àfìgbà tẹ́ gbé lẹ́mìí gbóná o. Jẹ́ ìtẹ̀sẹ̀ ẹ̀mọ́ Báyọ̀. Láti ilẹ̀ wá, Báyọ̀ sínú àwọn tó ní ọpọlọ lọ títí. Kò tiẹ̀ ní ọpọlọ ni Báyọ̀ is just tó bá ti ń sọ yáká náà wà ń bẹ́ẹ̀. Báyọ̀ wanted to be known in the justice for Mohbad circle. Yes, and somehow he got his wish with him and bàbá Mohbad. Nǹkan tẹ́lẹ̀ tó máa sá láti ibìkan síbì kan. Tó bá ti gbọ́ gbogbo tíọ́rì wọn káàkiri yẹn, ìgbà yẹn tó bá ti lọ gba gbogbo tíọ́rì ẹ̀ lọ́dọ̀ Papiriano, á gbé lọ sínú inner circle wọn. A lọ discuss àwọn tíọ́rì yẹn. Bẹ́ẹ̀ sì ni pín fún oníkálukú. Mr. Pythagoras pọ́n tún sọ wọ́n ní tí tẹnìkan ò bá bàjẹ́ tẹnìkan ò lè dá nígbà tí táwọn arípa bàjẹ́ ni àwọn Báyọ̀ rọ́wọ́ mú Bẹ́ẹ̀ni. pé yọ́ọ̀kì ló lọ tò sí lábẹ́ dàdí Ọjọ́ yọ́ọ̀kì dàdí. Papiriano ni gbogbo wọn náà ti jọ kúrò àgbà tí Papiriano ṣe freedom fún York. o no yọ́ọ̀kì náà ẹ̀rí tó ń ṣòṣì ni àti ẹ̀gbá pọ̀ ọ̀gá ẹ̀ náà orí burúkú nìyẹn náà yìí ń ṣe bọ̀ yọ́ọ̀kì náà kò dúró ṣe freedom òun náà sá ní nígbà tó rí pé ayé àwọn Westo àtàrífà ti bàjẹ́ àti Veron wọn ò rọ́wọ́ mú wọn wò pé kọ́ tó dé kí nìkan táwọn lè fi bó ṣe bẹ̀rẹ̀ sí ní sí láìfù nìyẹn York Daddy ẹ̀ rántí pọ́n máa ń lọ káàkiri wọn á lọ jókòó sọ́dọ̀ neighbor wọ́n mọ̀ pé àwọn ò lè dé bí báyìí wọ́n á wá jókòó sọ́dọ̀ neighbor pẹ̀lú Báyọ̀ wọ́n á máa purọ́ oríṣiríṣi títí ń bẹ̀ títí tó máa fi wá lọ́lé ayé Arífà àti Westo tó bàjẹ́ má ló fún wọn láyé jẹ káláyé àwọn yìí ò bàjẹ́ ni àwọn Báyọ̀ ò ní rọ́wọ́ múnú J4M wọn yìí máa wù pa mí. Àtúpalẹ̀ Ọlọ́run tó bá àwọn yẹn láyé jẹ́ nìyẹn dẹ̀. àmì Ọlọ́run ti ní tẹ́nìkan bá bàjẹ́ tẹ́nìkan ò lè dá so. ó yẹ kó máa dúpẹ́ fún Westo àtàrífà ni ó yẹ kó máa gbé sáìtì àyẹ̀sẹ̀ ìjọ tí wọ́n kọ́ gbórúkọ yẹn critical thinker mọ̀ pa àwọn wo. àwọn wèrè ọlọ́pọlọ dọ̀ wọ́n try tó lè wá orúkọ yẹn jáde bó tiẹ̀ jẹ́ di only critical thing tó ṣe láyé wọn nìyẹn tó wá orúkọ critical jáde. bóyá èèyàn kan ló kọ́ ṣe law àbó ṣe kẹ́ ó ṣe philosophy tó lè jẹ́ náà lọ ti wò pé àwọn máa critically analyse. àkọ́kọ́ tí ẹ̀ ń kọjá lọ́nà tó rí flyer kan critical ti thinker lọ́dẹ̀ kó papọ̀ ń bóyá ìjà máa jẹ́ orúkọ yìí. Possible. Oh, Tosin is a lawyer. Ṣe pé mo sọ bẹ́ẹ̀. Wọ́n ní lady Tosin yẹn lọ́ọ̀yà ni. Lọ́ọ̀yà jẹ́kọ́. Jàjàmbé lọ́ọ̀yà làwọn tó wà lọ́dọ̀ ẹ̀ ń ṣòṣì bẹ́ẹ̀ yẹn. Jàjàmbé lọ́ọ̀yà ni. Mr. Pythagoras àwa gan táwa bíbà àti mọ́ lọ́ọ̀ níwọ̀nba yìí tí Mr. Pythagoras fi wọ́n ṣe bíbẹ̀ náà ni Dupsy ti ṣe. Àbọ̀gẹ́bí ọmọ ṣe bá ní kí Dupsy lọ bá Báyọ̀ sí tán ní rárá àwọn ò lẹ́mìí ẹ̀ bẹ̀rẹ̀ nìyẹn máa package. èyí tó sì yẹn wá jẹ́ lọ kí ni wèrè mọ̀ tó yẹ pé tó bá yẹ pé ọmọ ọlọ́ọ̀ ní ṣé yẹ kí jọ́sìn máa ṣe. mo ń bẹ Dupsy bíbá látẹ̀kan ẹ lọ confront Báyọ̀ ní rárá ọ̀nà àwọn ò tó bẹ́ẹ̀ àwọn ò tí mọ̀ wé débẹ̀. àpẹjọ́ sì kọ́ wọn bá ṣe máa lọ jà níta. ìrọ̀dọ́ sí ni Dupsy wọn ò tí ì kọ́ àwọn ní wéfọ̀n wèrè. kò sí training fún láti fèsì wèrè o èèyàn máa avoid wọn totally ni o. lọ́ọ̀yà fẹ̀gbẹ́ wọ̀ ni. èèyàn máa avoid wọn ni o tí bá ti rí Báyọ̀ máa avoid ẹ ni o. First time tí máa ní ẹ̀kántà pẹ̀lú ẹ̀ lọ́dọ̀ Papiriano gbà yẹn. Funny enough kò tiẹ̀ ní jẹ́ kéèyàn lè express ààrẹ àdá sí rough ni
ìjọ tèmi ti mọ̀ ọ̀dọ̀ mama sita mo ti mọ̀ láyé. bóyá think of money ọ̀gbẹ́ni shut up you just hold on, I'm not going to engage you. Ẹ jẹ́ kó wọ́n pé no mo lè engage wèrè mo I don't have that strength. Òun àti àkúdàáyà ni mo ṣe fún lọ́jọ́ pé náà àmọ́ engage ẹ̀ méjèèjì ẹ jẹ́ kí n wo àwọn tí ròde wọn ò tí ì kán kìbi titi yín. ọwọ́ wèrè wọ́n sì tètí. Àwọn tó yìí ń gba medication díẹ̀díẹ̀ kò tí ẹ̀ ti kọ medication fún bí ọdún kan. ló ń wá fọwọ́ àwọn àbá nítorí ọlọ́run fọwọ́ àwọn lórí justice for Mohbad irú formation wo nìyẹn. what's the 411 way forward ló ń jẹ́ bẹ́ẹ̀ nǹkan tó yẹ ń sọ sí way forward gbogbo wọn wà. Lilibet ló wá way forward kiri lọ. ẹ̀hún náà ni àwọn tọ̀hún yẹn ló ń sọ bẹ́ẹ̀ Lilibet break ẹ̀ sí 411 ni what's the 411. Lilibet a máa pariwo way forward way forward way forward ẹ máa padà sẹ́yìn ni o. níbo nǹkan tó ń béèrè kiri lọ́hùn yẹn nìyẹn Mr. Paita ọlọ́run ìjọba ti fẹ́ bẹ̀rẹ̀ show láàárọ̀ báyọ̀ ọ̀pọ̀ àlá máa ń jáde láàárọ̀ ẹ̀rí way forward forward in J4M ni gbogbo wọn ń lò as topic everyday sí. Àwèrè tí wọ́n ní ògùn sójú tó fi bára wọn ní kòtò tẹ́lẹ̀ tó wá way forward. It's way upward and they are even looking at it the wrong way. It's not like they are stagnant. It's only when you are stagnant or there's something blocking your way, you'll be looking for a way forward. These guys, they are underground. If there's anything below underground, they are in the ground. So they should be looking for way upward, not way forward. What about jáde nínú kòtò tẹwàá? And that's when you cannot talk of going forward or going backward. Ẹjọ́ wo lẹ fẹ́ dá? Mo fà ilé Tóyìn lọ́wọ́. Mo fà ilé. ṣé fíọ́lẹ̀ sì wà pẹ̀lú wọn bẹ̀ yẹn ni. Fearless ò ní fún wọn lẹ́bọ̀rọ̀. Fearless inú inbox Kazani ni. kọ́bò wo ni mo wá rí lókè mi Tolúwa Tósìn àti Mr. Paita kí ló fẹ́ ṣẹlẹ̀ lálẹ́ yẹn. ẹ kálẹ̀ àbí ẹ káàárọ̀. tòótọ́ lẹ ti free tòótọ́. méjì òru. Mr. Kenya àti Fearless ó yá kílẹ̀ gé ní báyìí. Yàwọn kéèyàn burúkú ní especially Fearless yìí. Ọmọ káwà kan wà tó jẹ́ wípé ibi là ń sùn. Therapy wọn ẹ̀yìn la fi ń sùn. Àkànra wà ní comment section wa tá à ń sùn. Kílẹ̀ gé nígbà tẹ́ fi Báyọ̀ jí gbogbo wa lẹ̀ ń sìn. irọ́ èyí tí mo fẹ́ kúrò náà Fearless lọ́dà wọn máa ń Irọ́ ni bí Tolúwa Tósìn bọ́rọ̀ yẹn ṣe jẹ́ ni. Mo ń sùn mo lọ síbi iṣẹ́ lálẹ́ àná. Mo ń sùn jẹ́jẹ́ mi ni. Normally mo máa ń yí fóònù yìí lọ sílẹ̀ pátápátá bọ̀ mo ń stream fún wọn mo sùn lọ. Mo wá ń gbọ́ látojú oorun. Fearless ṣe ti jí. Fearless are you there? Mo bá jí mo bá wojú fóònù mo pé kò sí stranger lórí panel kí ló ṣẹlẹ̀? Mo ṣàtìsá tẹ́lẹ̀ níta ni ẹ máa tún gbọ́ Báyọ̀ sí yòó mo ní kí ló ṣẹlẹ̀? Lọ́ba ní Báyọ̀ ni mo bá dẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbọ́ báwo pa wèrè ni wọ́n bọ̀bọ̀ yìí ni. Ṣé ìgbà tó wà ní coma for how many months? Ìgbà tó dé nígbà tó máa fún ẹ recap ṣé recap rọ lọ gbélé ẹ lọ́wọ́ ni ló ṣe wá ń parọ́ ni. Mo dẹ̀ ní lọ síbẹ̀ o gẹ́gẹ́ bí ọmọlúàbí mo dẹ̀ tẹ́ síìtò. Mo dẹ̀ ní Báyọ̀ mo kò ní pẹ́já mi bọ̀bọ̀ jẹ́ kí n sọ nǹkan fún jẹ́ kí n béèrè ọ̀rọ̀ lọ́wọ́ dẹ̀ ní sọ mo dẹ̀ níjọ́ wo lè máa bẹ̀rẹ̀ sí ní sòtítọ́ fáwọn tó ẹ̀ kó jọ kẹyẹ parọ́ fún wọn mọ́. Ó bá lèmi ni Kàrímọ́ tó ń sọ̀rọ̀ ṣèbémi mo á pè ṣe bá rú mi mo ń pè yìí báwo mo ṣe jẹ́ Kàrímọ́ ló bá dírọ́ ni Kàrímọ́ ni o òun máa já mi bọ́ ni bó ṣe já mi bọ́ nìyẹn o nǹkan tí mo sọ ni mi sọ jù yẹn lọ mi sọ jù nǹkan tí mo sọ yìí lọ. kí wàá lè ṣe tèmi èmi sọ pé mi ò láì ṣe kó jẹ́ kí orí mi tanná lẹ̀ kó dà pé kí n fọ́ fóònù mọ́lẹ̀ n pé mi ò stream mọ́ ká kúrò ńbẹ̀ nǹkan tí mo ṣe pè yín látòjú omi ní ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní gist ká kúrò lọ́wọ́ àwọn olòṣì. Kí ló tẹ̀ wá fẹnu ṣàlàyé yẹn kẹtẹ wá sọ pé bàbá tẹ̀yìn tí kọlẹ̀ ní ẹ fẹ́ continue stream ẹnu kọ́lẹ̀ yẹ kẹ́ fi ṣàlàyé fún ẹ fẹ́ gbọ́ wọn lẹ sọ. Ẹ má wọrí ẹ ṣe ti yín ẹ ṣe tọ́lọ́run nígbà tẹ jọ òyìn lẹ kò sí problem
ẹ má rìn mo ń boot ẹ bú ìpàdé wa dìgbà ìpàdé wa dàrọ̀ kò sí problem ẹ̀yin ti ará dá US àti Canada lẹ́dẹ̀ lọ́wọ́ wá yìí lọ́wọ́ ẹ̀yin lẹ lọ́wọ́ wá yìí lọ́wọ́ kò sí problem ẹ má bínú. kò sí wàhálà ẹ̀yin ará +44 ọlọ́run á ẹjọ́ sí wa. ṣé ò ní ẹ má kéèsì bínú pẹ̀lú Yọ̀mí ni. ẹ má bínú ẹ jèbù rẹ àwọn olùgbẹ̀bẹ̀. ẹ kí lẹ sọ bá tó ṣe ẹ̀ ní kéèsì pẹ̀lú Yọ̀mí ni. ṣe mọ̀ pé mo à bírèkì láti jọ ìjọ yìí. dọkúmẹ́ntì òkè pẹ̀lú orúkọ mi ó tó mà ní. kò tí ń sọ pé òun ní kéèsì pẹ̀lú Mr. Olúwatósìn o. irọ́ mi Olúwatósìn sábà rọrọ̀ Yọ̀mí rò. Mr. Olúwatósìn Mr. Pythagora wàhálà wọn pọ̀ lórí ọ̀rọ̀ Yọ̀mí. Olúwatósìn sábà rọrọ̀ Yọ̀mí rò wọn kàn sọ wẹ́rẹ́ wọn kúrò mẹ́. Mr. Pythagoras is the weapon fashioned against you. ọlọmọlẹ yìí ẹsẹ àwa ìlọmọlẹ yìí. nítorí mo jẹ́ kọ́ mọ̀ bóyá bóyá gba fídíò sá lọ ní station lọ́jọ́ nǹkan tó ń ka lára mi gbà. ó jẹ́ kí ẹ mọ̀ pé gbogbo báyìí ló máa ń dùn jọ̀sẹ̀ Yọ̀mí. ẹ rí gbà tárífà sọ pé ó dọ̀bálẹ̀ ń jọ wò bá àti ọjọ́ mẹ́ta ló fi drága rífà. ẹyẹ o ó sí láti orí. ẹ wo níjọ́ yẹn alẹ́ ẹjọ́ yẹn ilẹ̀ ti ṣú náà òru lọ́wà wọ́n pe bá ṣe pe Yọ̀mí Yọ̀mí ò sùn kò ṣe pọ́ pe Yọ̀mí àwọn èèyàn kàn lọ pe Yọ̀mí ni Yọ̀mí máa ń wà lórí gbogbo kinní ló bá dẹ̀ tán fún mi ló bá tán kinní ló bá ní kí ló ṣẹlẹ̀ ló bá ní wọn ò dárúkọ ẹ̀ pàṣẹ o wípé wọ́n kàn sọ pé everybody kàn gẹ̀ẹ́sì nípa arífá ní èèyàn kan dọ̀bálẹ̀ police station pé gbogbo àwọn tó dẹ̀ sọ pé your favourite pé àwọn èèyàn dẹ̀ ń dárúkọ wọ́n dẹ̀ ń dárúkọ wípé but àwọn èèyàn dárúkọ oríṣiríṣi wọ́n kàn wá dárúkọ yín náà ni ó ní ṣé nǹkan tó sọ ni ṣé tí ẹ ráwọn èèyàn yìí nǹkan tó máa ń ṣe Mr. Yomi kò dárúkọ yín o kò lẹ́yìn ilẹ̀ dọ̀bálẹ̀ wọ́n dárúkọ oríṣiríṣi àwọn ni bí Yomi ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀ nìyí o bó ṣe máa àwọn pípù yìí ẹ kọ̀rọ̀ bí àwọn ìjọ ìlú sọ pé ẹ kọ̀rọ̀ bí àwọn ti wù mí ni àwọn yẹn wọ́n kàn máa ń jókòó síbẹ̀ wọ́n kàn máa tọ̀rọ̀ ni wọn àwọn gọ́kọ́ lọ di justice yìí mú àwọn ara wa talẹ́ ajá ara wa yìí gangan àwọn ọlọ́ba justice yìí jẹ́ àwọn Mr. Yomi kò dárúkọ yìí sẹ́ẹ̀ ó kàn sọ̀rọ̀ ni mi ìdọ̀bálẹ̀ mo kàn ṣe appreciation ni mi ò nà tán pátápátá mo kàn wá ọ̀rẹ́ díẹ̀ wípé mo fi ṣe appreciation pé thank you Sàríà Yomi ayé ẹ̀ bàjẹ́ bí títí Yomi ti ta nìyẹn o Yọ̀mẹ́lò lọ ṣe fíìmù abẹ́ wò. èèyàn tó bá ti káàsì Yomi ọ̀tá Yomi nígbà tó ti lọ sọ́spítì police station tí Mr. Bàdá ti ní kí ló dé tó sá lọ lẹ́ni yìí tó rí pé ọ̀rọ̀ yìí dé ta báyìí. èyí Pythagoras yẹn. di Pythagoras ni o di Pythagoras di Wunmi di Tèmi di gbogbo ẹ̀. bẹ́ẹ̀ bá fẹ́ rí ẹ bí bàbá bẹ́ẹ̀ ikọ̀. ó tiẹ̀ ṣe bó sọ pé òun tiẹ̀ ti lọ sí Canada embassy òun ti lọ rìpọ́ọ̀tì Tèmi bẹ́ẹ̀. so that's why he pretended he was okay next. ó lọ rìpọ́ọ̀tù yín àbò ń wáìnì ara ẹ̀. àní bí kọ́ńtẹ̀ǹtì ló ń ṣe rédíò kọ́ńtẹ̀ǹtì ní wúwo ní Yomi máa ń ṣe. by now ó yẹ kán ti ó ní wọn máa deport ara àwọn ẹbí òun àbí kí ló ti ń sọ. Yomi believe Yomi at your own risk irọ́ náà wọ̀tá Yomi ló ń jẹ́ bẹ́ẹ̀. tí Yomi bá rí èèyàn kan tó wọ láìfẹ̀ báyìí kó kọ̀ rí yẹ́lò lásán kó má tí rí kó má yẹ pé Mr. Pythagoras bóyá ènìyàn náà kọ̀ jẹ́ yẹ́lò ní wàhálà ó máa pa ṣó yẹn ó máa pa ní straight. blọọkì àwọn èèyàn tiẹ̀ ní EU ẹ̀ ó máa blọọkì everything tó ní kò fẹ́ ẹ má wàá bá ṣèjẹ mọ́ mi lọ́wọ́ bí oúnjẹ òun lélẹ́yìí. ọrọ̀ ajé ibi tí Yomi ti ń jẹun nìyẹn ìgbà ajé ẹ̀ nìyẹn. àwọn ọmọ eléwèlé fúnra tó bá lè wá mọ ìmísírí náà gan lórí ìyẹn kọ́ṣẹ́ lábẹ́ ẹ̀ ni. ìyá rẹ̀ pé yẹn ti ṣe student rí. ẹnìyẹn ti bẹ̀rẹ̀ sí ní kọ́ṣẹ́ bọ̀ kò kọ́ṣẹ́ tán lọ́dọ̀ ẹ̀. wọlé sọ̀rọ̀ nígbà tó wá rí pé kò lógo àbí kò mọṣẹ́ ló kù ń bẹ̀. ọlọ́run má tiẹ̀ kórìí takò yàn nípa ọmọ ẹ lọ lo bí ọjọ́ méjì sí lábẹ́ ẹ̀ ni. wàláì kò ní wíìnì. orí ò lè gbé débi re. wàláì. dúrà òbí ló gbà lórí ọmọ yẹn. wàláì
àdúrà wọn ló gbà o because ògo Yomi ti di ògo throwback o ká má rí Paul wí irú àwọn ògo àtẹ̀yìnwá nìyẹn Yẹmí wèrè ó sọ̀rọ̀ títí ẹni tó títí lánàá ẹni tó àdìjẹta gbogbo ò wúlò fún. àná àdìjẹta kan ló sọ̀rọ̀ títí títí irú ìyàbọ̀ yẹn náà tún gbé mi lọ ilé ẹjọ́ mo ní à wèrè ń jẹ́wọ́ bọ̀ díẹ̀díẹ̀. wèrè ṣé ó lọ sí zone 2 tán náà ti ń wálé ni àbí àbí níbo kò tí wàá jábọ̀ fáwọn tiẹ̀. níbo àníṣebí nínú ló dé ló sọ pé òun fẹ́ lọ máa ṣe fíìmù padà pé òun ò ṣe justice mọ́ ní ló ń sọ yẹn àárọ̀ yìí ló ń sọ yẹn. ìyá ó wọn ò iná tí ní ì tí iná tí ń jó lábẹ́. ó sọ bẹ́ẹ̀ lánàá nìyẹn ó ní òun tún lọ sí ẹ bọ̀ kìnìún kò ṣe sọ pé òun lọ mi ò rò pé ó lọ sẹ́ẹ̀. kókó iwájú iṣẹ́ ni ó máa lọ bóyá nǹkan tó bá bọ̀ níbẹ̀ yẹn kò ń ṣe nǹkan tó lè tí Yomi bá bóyá lọ àwọn á sọ̀rọ̀ mọ̀ tí náà Yomi pé bá lọ á sọ̀rọ̀ fearless tí Yomi bá lọ á sọ̀rọ̀. má kọ́kọ́ sọ ó lè di bí irú ọ̀la kó wá sọ. ẹ mọ̀ bóyá ṣé wọn pé gbogbo nǹkan tó ti máa ń ṣe ó ti máa wá jẹun a máa parọ́ a máa ṣe when I got there kìdíkọ̀ wọ̀ lè ṣe kìdíkọ̀ ẹ wo orúgbà tó wọ́n pé òun lọ sí kọ̀ ipò òun sọ fún táàkì yẹn pé irọ́ tèbí ó yẹ kó ṣe báyìí ń pé táàkì yẹn gọ́ bẹ̀rẹ̀ ń pèsè pé ẹ má bínú ṣe túbọ̀ ẹ lọ sí kinní kan bóyá wọ́n ti wọ́n ọ̀nà ìlélẹ̀ tó yàn pé tó bá padà kó lọ sórí burúkú tó máa ń ṣe online yẹn kó máa lọ fẹ́ nu ẹja wáyà o wàá tún padà wá tó bá padà wá lásán. Mr. Bàtà a máa yes rí ma'am. a máa rí kinní náà African TV mọ́ ẹ̀. àló wá lẹ́ẹ̀ni yóò yìí lọ kọ́mẹ́ǹtì níbì kan bọ́ kò ń bọ́ sórí panel mọ́ ni. bóyá ṣe káwọ̀ ṣí ẹ ti bóyá ti wà ń season wọn. lọ ẹ mọ̀ kó wà tí Yomi jọ wà ní kóòtù ó tún wà wò pé ẹ̀rọ ẹ̀ kí ẹ fi ẹjọ́ pa òun Wùmí náà tún ti gbé dépò wò gbọ́dọ̀ ẹ má fẹjọ́ pa mí lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀ owó káwọ̀ọ̀ṣì mọ́tò mélòó mo fẹ́ fọ̀. táwọn èèyàn tiẹ̀ máa tira wọn wọ wàhálà lórí ọ̀rọ̀ tí yóò fún lórí ọ̀rọ̀ ọ̀rọ̀ ọlọ́rọ̀ lọ́rọ̀ lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀ ó wà náà yìí nù lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀. Yomi ló ń ṣẹjọ́ lọ́tún ló ń ṣe lọ́sì yẹn kí ló mú at tó the sọ end pé of the kò day ṣe a lọ sẹ́wọ̀n sí yìí lórí ọ̀rọ̀ Wùmí. tí ó kàn lọ́wọ́ kan lẹ́sẹ̀. ẹni kò kàn lọ́wọ́ kò kàn lẹ́sẹ̀ ṣé kò ti gbowó ń di ọ̀rọ̀ òun ni ó ti kàn lọ́wọ́ kan lẹ́sẹ̀ nìyẹn kẹ tó ó ti jẹ gbádùn síwájú kó náà lọ jẹ pàdé mi ń gùpá ó ti ń pìpì ẹ bẹ́ẹ̀dì fún wọn dúró dé ńbẹ. ẹ wò jòsí ó dàbí pé jòsí àmọ́mọ́ kò yá wá sunline dípò tó máa lọ fẹnu já wáyà ó yá maintain championship ẹ̀ ó ti sọ ti ní kó máa pè òun text message ní kó máa send sóhun fóun ò ní gbà ó fẹ́ sinmi ni. ó ní torọ́ máa ń rìkọ́dù òun pèsè òun ò ní gbé aago wọn mọ́. bàbá ti wise up ọmọ tọ́rọ̀ ọlọ́mọ bá wà ti dojú rú ni lọ́ndàground. bàbá máa ń sọ pé I am a carpenter so I am a carpenter ti ń wise up díẹ̀díẹ̀. Jòsí ń ṣiṣẹ́ underground ní wọ́n wà ń bẹ̀ yẹn ẹkùn fúnra ẹ̀. wọ́n ń ṣiṣẹ́ gan underground òun tó bá máa jáde báyìí ṣèbí Yomi tiẹ̀ Yọmẹ́lò lánàá ó yìí ń sọ ó láwọn fẹ́ lọ gbé nǹkan kan sí pépà ó ní kíní ẹ̀ dẹ̀ máa yẹ ẹ̀yìn èèyàn lẹ́nu gan ó lóun ò ní sọ ó ní kò ní kó sanwó sí foundation òun ó ní kẹ́ni ẹ̀ kọ́ inbox òun ní pé òun á sàkáǹtì paper company tó máa san sí ní pé tó bá dẹ̀ ti sọ kọ́kọ́ send receipt ó ní sóhun. Punch àbí kinní ló Vanguard ló. méjì ó ní 2 national papers làwọn fẹ́ lò ó pé so òun á kọ́ send receipt yẹn pẹ̀lú nǹkan tó ń fẹ́ ṣe ó ní wò ó ní nǹkan tó ń fẹ́ ṣe síbẹ̀ ó ní ẹ máa wò. ó ní Wùmí kan máa lóhùn ìbèrè tó bẹ̀. ó ní normally ó ló yẹ kí Wùmí kọ́kọ́ right òun kan sọ fóun pé kóun sọ yẹn o kò dá o kan ní kóun lọ apologize pé wọ́n kàn tiẹ̀ dé wọ́n kàn ní kóun má porúkọ. oníṣègùn adájọ́ yẹ kó kọ́kọ́ béèrè lọ́wọ́ n pé ṣọ́ọ̀tì sáàbù òun pépà nù ń pé tó bá sọ pé òkè àwọn òun àdírẹ́sì òun ní pé kó ṣẹ̀ṣẹ̀ wàá sọ fún wọn pé kó lọ send ẹ̀ via WhatsApp ó ṣàǹkà gbogbo ẹ̀. ajá sáré fi 2 minutes educate Yomi díẹ̀ mo ráyè ti Yomi these days. Okay, let's mute. Yomi stupid here sorry to say. The first thing ni pé court judgement tó ń ṣe nǹkan is not like court summon
Let me try and make the distinction for you. If you have a case in court, yes, it is mandatory they serve you personally first. If they can't reach you personally, then they apply to the court to serve you through other means. But court judgments, once a judgment or a ruling has been passed, it is not mandatory they serve it on you personally. They will serve it whichever way they feel it can get to you. Because it's not something they will now go back where àríbọ̀bọ̀ yẹn personally láti jẹ́ kó mọ̀ nípa ruling yìí àbí nípa judgment yìí o. So, and another thing you need to know is that this is not a civil case. This, whatever you have here, is bordering around something criminal. So it's not like Wunmi or Mommy has a case with you personally. Oh yeah, Yomi Fabi, you come here. You did this to me. You have to pay me so. You have to no. Mommy has petitioned the court that because of your criminal behaviors, your criminal dispositions, that it is of essence that the court bind you to good behavior. That the court should curtail you, the court should gag you to some extent on what you can do. We call it ex parte application. They don't need you to be there. They don't need your consent. In fact, they don't need you to be aware that that application is in the court or was in the court. They made that application to the court ex parte, meaning you are not party to it. You want something that you're not party to it, you can't join the case in the middle. Eventually, it's when the application fails or when the application becomes successful, that's when you're made aware of it. And if you now have something to object with it or anything, then you can now approach the courts that, so order was made against me. If you were not an illiterate, if you had gone through that application, the ruling, you would have seen there that the judge asked you that, come to me, come and show reason why I should not extend this thing. Come and show reason why I should not make sure you bring shorties and things like that. The court will give you your own opportunity to speak. But because the court wants to maintain peace in the meantime, the court is asking you, Yomi Fabiyi, shut the hell up. And you're getting it wrong when you think, only koma daruko Wunmi. Nítorí maybe in all your sentence you are now using calling Wunmi, Wunmi, mo ti dé, Wunmi, mo ti lọ. No. That's still part of illiteracy too. They are saying you should not broadcast, publish, or conduct yourself in any way that it will attract unwanted attention or bad publicity to Wunmi and Master Liam. So it's possible you do not even mention their name in your chat and all that, but then you're still going against that order. Like you did, I think in your last broadcast, it might not be your last broadcast, at least the one of yesterday. The mo gbọ́ tó wá pé wá ń sọ oríṣiríṣi. I can tell you on the surface of it, you've gone against the order. Ọdẹ ti ní ẹni tó bá ní kí lèèyàn ṣe, eventually èèyàn máa ń ṣe ìwọ̀n náà ni. It's possible you can be mentioning Wunmi's name 24/7. You might go against the order tó fún ẹ pé don't try and threaten her life. Don't try and cause hatred for her. It is possible. It is also possible you keep her name out of your mouth and you still go against that ruling. That's what you have done. You've never been known to follow rules. You've never been known to follow the right process. You are full of contradiction. You call yourself a name and you tritely go against everything
that you can attach to that name. You call yourself an activist, but you're the one who is a pedophile apologist. An activist who victimizes widow. So you're full of contradiction. You don't follow rules, you don't follow law. They are alien to you. Sooner than later, you will get to understand why we have rules, why we have laws. So pé Wunmi has to come and tell you first, lọ sáàfù pé mo ní case against ẹ. No, Wunmi ò ní case against ẹ in a way, in the real sense of it, forget the paper. Wunmi ní case against the powers that be, the government, that, oh, you guys cannot be here while a fool, 40, why somebody whose their life has added no value to the society, somebody who cannot even be a good role model for their child. The government, you cannot be there sitting, watching why this person is going about, earning my good name, why this person is trying to incite the public against me. So it's more like telling the government, do you want to get involved or you want me to take matters into my own hand? And of course, the government will say, no, you can't take matters into your own hand. Let's get involved. Let's know what is happening here. And that's why the government issued you that binding order. That be of good behavior for the next 1 year. Come to me. Come and show me reasons why I should not extend it beyond that, or a reason why I should not ask you to bring shorties, people who will stand for you, and in case you go against that order, send you to jail and you forfeit, whatever their bond, that shorty. Eventually, that is still going to happen. So, kò ní láti wá bá ẹ láti wá sọ fún ẹ pé àwọn ti ní case against you, or to now bring that ruling to you personally. Thank God there's no way you can now turn around and say, oh, you are not aware of that ruling. You have discussed, you have spoken on it. You saw it in the papers, you saw it in the social media, and you have talked about it. So you could have been, and that's another thing about being smart and intelligent. If you were to be smart and intelligent, you could have even avoided or found a way of not paying attention to that news or to that publication, and pretended, oh, you're no longer reading papers, or you're no longer aware of what is trending in social media. Maybe for few more days or few more weeks, you could have gone ahead with your propaganda, with your incitement. Maybe you might have somehow avoided being punished. But now you spoke about it, that you are aware of that ruling. You still went ahead to do what is contrary to what is contained in that ruling. So you're more like saying, no, you are above the law. You are not law abiding. You don't care about the law. You don't care about our judicial system. For somebody who calls themselves an activist, what a contradiction. So sometimes when you see these things, I keep telling you guys, take 20 minutes, take 10 minutes, look it up, search it up, ask people, okay, what does this mean? Get some kind of full comprehension of whatever the situation is before you react or before you do anything. That way you would avoid, please, some embarrassment and avoid some jail time. So I hope you've been schooled a little bit tonight. That will still not help you, or that will not save you from jail. But at least in future, you will know how to comment this kind of thing. Kò nídìí láti wá sọ fún ẹ, ìwà tí o dẹ̀ jọ sí ní case, at least not èyí tí mo mọ̀ yet.
ó bind ẹ̀ over ni and government ló dẹ̀ bind ẹ̀ over. And once you become a law-abiding citizen of Nigeria, the binding over order will elapse eventually after 1 year. Bí tó bá dín pòkè eléyìí ò ṣetán àti gbọ́rọ̀, tó bá ti sọ ẹ́ sẹ́wọ̀n gbà yẹn because bóyá o ti contravene ruling yẹn, then wọ́n á sọ ẹ́ sẹ́wọ̀n tó bá jáde lẹ́wọ̀n tó ti learn lesson yẹn, bí Sam Sodian ṣe learn lesson yẹn, then maybe you become a better person and productive person in the society. But until then, keep making a fool of yourself, keep going against the ruling, keep doing what you want to do. Only time will tell. It might appear like, oh, nothing will happen, or to sell you to Muje. Don't worry. Keep saying it. Come over the down or not, lawyer, someone local. My son over everywhere. We are here watching, we are here waiting. On evidence to what don't need and two about the court. Wà ní kó play ẹ̀kọ́ tó wà ń bẹ̀. Àmú tí ẹ mọ̀ bóyá orí yín ò tiẹ̀ kí ń pé ni. Ẹ̀kọ́ wo ń pò kí tẹ́bá kọ̀ ti dé kọ́ọ̀tì o. Ẹ̀kọ́ mọ̀rọ̀ tí ò ṣe tí ò kan kọ́ọ̀tì ẹ̀kọ́ mú wọlé. Wà ní fídíò 3 seconds yẹn kó play fún wọn fún ẹ nínú ẹjọ́ ìwo. Nínú ẹjọ́ ọ̀tá ló kẹ́jọ́ òṣì sílẹ̀ ẹjọ́ burúkú ló fẹ́ máa bá kọ́ọ̀tì rò. Abdul pé kí ló kan binding over application yìí pẹ̀lú 3 seconds video. Wọ́n náà sọ nǹkan báyìí and these are the evidence of àwọn nǹkan tó sọ, which has nothing, is not related to the 3 seconds video. Kí wá lọ́rọ̀ 3 seconds ṣe ń bì yìí? Tó bá jẹ́ pé bóyá àwọn radical judge ni, á pè ẹ̀ súnmọ́ra pé kò súnmọ́ òun níwájú, kí ni gavel á dẹ̀ bang ẹ̀ mọ́ ẹ lórí ń kódà kó díẹ̀ dàrú. Ní o padà lọ jókòó. So gbogbo àwọn kinní yìí, ẹ fọ̀rọ̀ bóyá court àbí judicial system jẹ́ bí kan tẹ ó jẹ́ bí TikTok. Tá máa bèrè lọ́wọ́ yín pé ṣé wọ́n ti parí corona ni tí lóde kan máa mú kinní kan he said they have fired the nigger. Whether she said they have fired the nigger or she said they have fired the niggers, gbogbo yẹn ti close. The coroner inquest has reached a verdict. Gbogbo story ó ní anybody tó bá dẹ́gbọ́n mi ní kinní kan it's like gbogbo story yẹn ti bá yẹn lọ. Yẹn làwọn Christian máa sọ pé all things are passed away. Gbogbo nǹkan dẹ̀ ti di another thing. Go and bring new stories. Not all those old stories àti gbọ́ sẹ́yìn pé ó pa ìnígà, ó náà máa bring it down, ó náà gbogbo yẹn ò lè work mọ́ ní setting tó dẹ̀ wà lẹ́yìn. Because gbogbo yẹn ní court ti gbọ́ láwọn ètò fẹ́ gbọ́nú ẹ̀. Wọ́n dẹ̀ ti make a decision wọn based on that. So Yomi Fabiyi continue go and chat náà ti lọ bá Clark ọ̀nà lọ bá Clark sọ pé ńgbà tó ń sọ ìbò pé Mr. Yomi mo understand gbogbo grammar yìí o ní ẹ̀kọ́ Clark ni wọ́n sọ grammar wọ́n tó parí secondary school grammar ló fẹ́ wà lẹ́nu ẹ̀ yàtọ̀ sáwọn mẹ́ta méjì kan tó kọ́ nínú dictionary tó máa wá jẹ́ nǹkan tó le fún Clark láti understand. Ìwọ tó ti understand document tó wà wájú ẹ̀ pé it's not a private matter. Tó ń sọ pé ó ní láti wá bá ẹ tó máa ní láti sọ pé kí wọn náà wá sọ tẹnu ẹ. Ìwọ ẹ ló máa sọ òyìnbó fún Clark tí Clark ò lè understand. I don't know how daft people can be. Because you say these things and funny enough you still have people on your platform that still they're like some of them are still in awe of you like Mr. Yomi Mr. Yomi dẹ̀ ń ṣiṣẹ́ gan Mr. Yomi dẹ̀ ń ṣe kí I don't know. Mo mọ ibi táwọn yẹn ti wá náà really. Ọlọ́run ló mọ orú ọpọlọ tó fi bí àwọn yẹn. Bí ọpọlọ anybody bá tún jẹ́ pé ọtí ẹ tún sínú ẹ̀ irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn write off ni wọ́n. Ìwọ tó jẹ́ pé àwa sì wò pókè o tó bá jẹ́ pé you are an honourable person. Being the kind of how deep you fallen, Yomi Fabiyi, somebody like you should just voluntarily walk into a fish farm, donate yourself to them as fish feed. Pé ẹjọ́ ẹ fi mí bọ́ àwọn ẹja yìí, let me even contribute something
in my last moment on this earth, then contribute to continue society or see Mother Earth. But you still don't have that share. You still don't have that sense of gratitude back to the world. Because you came to this world, you've did nothing. Anyway, let us come out and pay your two for any personal attack. But if you know what is good for you, that is the best thing you can do for anybody. The closest fish farm to you. Lọ síbẹ̀, donate ara fún wọn, kó fi ẹbọ ẹja. Then at least people can remember you for something. Otherwise, kí ló fẹ́ remember ẹ fún? Bí bàbá Ìjẹ̀ṣà tó gbà ní, bí ti widow tó ń victimize. Bí tọmọ tó lè dátọ́. Báwọn obìnrin tó tiẹ̀ lè sọ pé òkè o, òbóbìnrin gbé papọ̀ fún oṣù kan àbóṣù méjì o. Ìwọ gan ti di joke fúnra ẹ. The other day wọ́n ti gbògo ẹ, wọ́n ti refurbish ògo ẹ, kọ́ tiẹ̀ fún ẹ kó tiẹ̀ máa lò bẹ́ẹ̀. You are nothing. Ìwọ gan ti ríra as a joke. So what more? If you see yourself as a joke, kí ni àwa ṣe fẹ́ wá fi as something important? Wọ́n tó bá wá ń rí as something, tọ́yìn rí as something good, Mr. Yomi, Mr. Yomi. Gbogbo á lè conclude bí lifetime yẹn náà rí. Ẹ wò lecture kékeré mo ní sáré ṣe fún Yomi o. Mr. Pytha, mo fi títóbi Ọlọ́run ọba bẹ̀ yín. Tí Yomi bá ti ń bẹ̀rẹ̀ sí ní pariwo lọ́la, ẹ ṣáà rárá wa máa dá Yomi lóhùn. Torí tí ilé ọ̀la máa fi ṣú báyìí pẹ̀lú ìrìgbélé ẹni díẹ̀, ẹni lecture díẹ̀, ẹ wá dúró nǹkan tẹ́ sọ kalẹ̀. Yomi ò gbọ́dọ̀ disturb social media space fún wa lọ́la o. Torí ẹ̀ kí ń wà available lọ́wọ́ àárọ̀ o. Nígbà ẹ tí má mo wọrí bu tó bá jáde àfúndésì ọ̀rọ̀ lọmọ elétí ẹ̀ fẹ́ jẹ. ẹ mọ bu Ta mo ló kàn sọ̀rọ̀? ṣàlàyé nǹkan tí ò yé mi. Ta ló sọ̀rọ̀? Ṣẹ́yìn tẹ́ ti lọ láti 2 weeks ago tẹ́ ṣẹ̀ṣẹ̀ bọ́ta lénìí nínú yẹ̀wò. Ṣẹ́yìn ewé tó fẹ́ wá dá jòsí ló. mo wà nínú mo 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 ti fẹ́ fún Yomi jẹ tẹ́lẹ̀ bọ̀ kó wá ṣèṣì jáde lọ́la yẹn ara fẹ́ ran bọ́ǹbù lọ́wọ́ fún ni. Tẹ́ bá ti wà available torí ó tọ̀sẹ̀ kọta tí rí yín báyìí. Torí ẹ̀ sọ́n sì pé kọ́ máa wọrí ọ̀rọ̀ ọmọ lébélé sí jẹ. Mr. Pytha ẹ kálẹ́. Ewo la kí pa ẹ ti kí wọn Ẹ tẹ. kí ni tí mo ti mọ̀ pé Sorry, ó jábọ́ ni mo fẹ́ mute. Sorry, mo fẹ́ mute mi mọ̀ pé mo sọ síta. ẹ mute. Mr. Pytha ṣe ti gbọ́ pé bọ̀dá alálẹ̀ àwọn team josi wọ́n ti ń wọ̀n ní pé ọ̀dọ̀ Papa Bingo tó lọ yẹn kó má bẹ̀rẹ̀ sí ní bú jòsí o pé àwọn yìí ń wòran ni o ọ̀dẹ Àwọn Vegas. àti Papa Bingo tó ti ń ṣe collabo nsìn. Alálẹ̀ àti Papa Bingo lẹ́ànà wọ́n fẹ́ sọ̀rọ̀ 6 hours ní Papa Bingo bá bẹ̀rẹ̀ from Genesis pẹ̀lú rọ́nà ní gbogbo ẹ̀ o to Revelation ló fi Papa Bingo ń ro páàsà ló ro gbogbo ẹ̀ fún ó bẹ̀rẹ̀ látọ̀dọ̀ Wùmí ẹ̀kọ́ táwọn àwọn mọ̀ pé kò ṣe pé Wùmí free pé kò ṣe pé Wùmí ò guilty Wùmí guilty but àwọn ò kàn ní evidence ni àwọn ò ní kinní kan pé àbáwò ni Wùmí ṣe máa ní pé ọkọ òun ò fẹ́ lọ sí kinní kan ó sọ yẹn ó bọ́ sọ̀rọ̀ gbogbo wọn ó wá mú gbogbo wọn lẹ́yìn ọkọ̀ ló ń ṣàlàyé fún gbọ́ o bò ó gbà tó yá mo tún rí làgàtà lọ́dọ̀ ẹ̀ nígbà tó yóò tún ọ ṣàárò gbogbo so bọ̀bọ́ yẹn dẹ̀kẹ̀rẹ́ I think 2 or 3 days ago ìgbà tí team làgàtà àti team gùrẹ́ tó lọ sọ́dọ̀ ẹ̀
pro níbi tí wọ́n ṣáà ti ń ṣòwò messages tí Lagata lòun fẹ́ fi evidence hàn nígbà kan Gòrẹ́sì ò rẹ̀ evidence kankan múlẹ̀ ẹ dẹ̀ mọ̀ pé Gòrẹ́sì náà dẹ̀ kẹ̀rẹ̀ ẹnu ẹ̀ náà kò lè jẹ́ kó rílì sọ̀rọ̀ so ìyẹn náà tún wá ba gbogbo nǹkan tó wà nílẹ̀ jẹ́ kó lè sọ̀rọ̀ dáadáa kò tún evidence kankan múlẹ̀ so kò rílì ní point kankan ṣe nígbà tó wá yá ibi tó ti ń ṣe show yẹn bọ̀bọ̀ yẹn náà enjoy àwọn views yẹn ó ní view gánjọ yẹn ó ní viewers gánjọ yẹn òun náà enjoy lọ bó ṣe di lẹ́ẹ̀kan náà báyìí àwọn ọmọ oró wọ́n ṣe jí àkáǹtì ẹ̀ nìyẹn kọ́ tó ajá wá káńtì ẹ̀kẹ́. kọ́ tó wá ẹ̀ bóyá wọ́n report ẹ̀ àbí kankan bọ̀ kọ́ tó wá ní pé wọ́n á lọ pátápátá because kò lo àkáǹtì yẹn for a day or two kan ni ẹ mọ̀ lẹ́ẹ̀kan náà báyìí gbogbo àwọn panelist ẹ̀ báyìí wọ́n kàn lọ ni ṣàbọ̀ kó wá dàbí ìgbà tó yẹ pé kán ṣe májíìkì lójú èèyàn bí bọ̀bọ̀ yẹn ṣe ó bá wò bàlàbàlà ó bá wò ibo lẹ sọ mí sí ìpẹ́. bẹ́ẹ̀ ló fojú ojú fóònù báyìí lóye láìpẹ́ ó bá tún káwọ́ sórí ó bá tún lọ ó tún padà ó tún fojú fóònù báyìí ó yẹ ó ní kí ló ṣẹlẹ̀ ṣá ṣé wọ́n ṣe kíni kan fún fóònù àwọn kíni gbogbo ilé kíni kan tó wù ṣe mo ní nígbà tá lálẹ́ gangan bá ń ṣèkì báyìí àwa tí àlá lálẹ́ gangan kan ló bá bẹ̀rẹ̀ sí ní ṣe ló bá ní wo kọ́sẹ̀ má kúra wá òun ti mọ̀ wọ́n ti sọ̀rọ̀ yìí fóun wọ́n ti ṣe gbá kan bí wà àwọn vendors ẹlẹ́jọ́ òfò dẹ̀ lọ́lọ́ ẹ̀dọ̀ ṣé bàbá ẹ̀ ṣàṣe sọ pé oríṣiríṣi ó ṣàní àwọn ti mọ̀ wá òun ti mọ̀ wọ́n pé bàbá yẹn pé wọ́n ń gbè lẹ́yìn bàbá wọn ò sọ tọ̀rọ̀ fún bàbá kìnnìkan ẹ dẹ̀ mọ̀ gbogbo orúkọ bẹ́ẹ̀ Papa Bingo kì í láìkẹ́ pé kó máa lọ péjọ sọ́dọ̀ èèyàn kan kó má jọ́dọ̀ òun ni kó ti máa ṣe àrágbá yamuyamu pé kó máa ṣe lè ó ti ka lára stylishly o bí Papa Bingo ṣe lọ wọ́ bọ̀bọ̀ yẹn nìyẹn o lọ́ba jọ kó host lánàá bí akígbe márùn nìyẹn o bó ṣe bọ́ta nìyẹn èmi ò tí ì rírú Ọlọ́run rí òun nìkan ló wá dá wà bí ó tún ṣebí ìgbà tó rí ẹ ò pé ṣebí ìgbà tó ti kọ́kọ́ mọ̀ pé àwọn èèyàn ní kọ́kọ́ wá ń pò wọ́n ní tètè rẹ̀ ṣebí kò yẹ kó gbé àwọn boxes yẹn sí ó yẹ kó jẹ́ òun nìkan ni fún 1 hour sí amẹ́nìkiri tó fi sọ̀rọ̀ òun nìkan ló dá wà bẹ gbogbo panelist ẹ̀ ń wá ṣòfò ló ṣàn sọ fún bọ̀bọ̀ yẹn pé wo òun ní pé kó má wá o òun ní kó má ṣe kíní o but ọ̀dọ̀ bàbá Mohbad kíní kan we come for Joseph Aloba àṣẹ kíní kan torí bàbá ẹ̀ alálẹ̀ òdẹ̀ tí bọ́sítà látànà sí so àmọ́ bóyá alálẹ̀ máa fún wọn ní reply ni àbí kò ní reply wọn á kọ́ ignore wọn a máa bá kádàrá tí. ṣé ẹ láction lára ni. ṣé alálẹ̀ bó ṣe ń sọ̀rọ̀ yẹn mi ò reaction kankan bẹ́ẹ̀ o mo reaction kankan lára o. téèyàn bá pẹ́ dé sírú kéèsì Mohbad báyìí lọ́pọ̀lọpọ̀ ẹ̀ pé náà nìyẹn ni ó dẹ̀ ní àwọn eré àkàn ló fi lè pẹ́ dé sírú kéèsì tó tó yìí. torí àwọn kan ní alálẹ̀ ni alálẹ̀ ò dáyé mọ̀ wọ́n á fayé hàn. torí ó ní àwọn kan ní give away ló máa ń ṣe lórí Facebook girl kan ní orí Facebook ló wà òun lòun lọ pè wá sórí TikTok pé kó wá máa ṣe justice of Mohbad ń bẹ̀ nǹkan mẹ́rin gbá kan but kan tóun náà kọ dúró lé lórí náà ni pé VDM ó dà pé èèyàn VDM wà lóhun ó rà pé wá ní wá ìtọ̀ṣe ní group chat pé nínú group chat wọ́n ti sọ pé nọ́ọ̀sì ló máa take fall wọ́n ti mọ kinní kan pé nínú group chat lọ ti parí iṣẹ́ gbogbo ẹ̀ nínú group chat lọ ti gbé àwọn. kí ló wá fẹ́ ṣe sí gbogbo ẹ̀ now that you know all these things now that you have successfully convinced yourself of all these fictitious facts. So what do you want to do about it? Exactly. Because ìtorí ẹ̀ mo ṣe máa ń wo àwọn idiot yìí ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó bá ń sọ gbogbo 2 years ago tí gbogbo kìíní ìbẹ̀rẹ̀ tó bá ń sọ pé Wùnmí ló pa Mohbad àyàrí àṣekínní kan nísìnyí tó bá sọ pé Wùnmí ló pa Mohbad máa tún sọ máa tàpẹ́ síbẹ̀ ní okay and then kí ni nǹkan tó fẹ́ ṣe sí á ti gbàṣẹ́
a gbà pé òun ni ó pa, a gbà pé ọmọ mi sọ pé àwọn dádì Liam bàbá sọ pé àwọn dádì Liam ló pa ọkọ òun, a gbà. But kí ni okay, what is your point tó fẹ́ bring out nínú ọ̀rọ̀ yẹn? Point tó fẹ́ bring out ní kókó. But Mr. Python wọn kò tún máa padà lọ sọ́wájú padà lọ sẹ́yìn ni. Gbàlẹ́ a máa gbọ́ àdúrà said tẹ́nibọ̀dì bá rẹ́gbọ́n òun lápá 12. Mr. Python, you know the funniest part of this thing ni pé àwọn people yìí okay sí gbà táwa ń bí báyìí mo já sórí life kan life ní 80-70 àti bọ̀bọ̀ kan báyìí 77 on kìíní kan 77 ṣàníṣà mo ṣáà wọbẹ̀ wọ́n á gbọ́ sí bọ̀bọ̀ yẹn sọ pé ó ní wọ́n jẹ́ kí kinní yẹn kó wọ Mohbad lára gan ni ń pé ṣe mọ̀, so he was now saying something about pé Mohbad pé ó ń lo nǹkan pé àwọn tó bá dẹ̀ ń lo kinní yẹn ń pé tó bá sùn báyìí wọ́n lè sùn for 20 hours ń pé nǹkan tó ṣe jẹ́ pé kò kì í fẹ́ lọ sí ọ̀dọ̀ bàbá ẹ̀ ń pé because ẹ mọ̀ bẹ́ẹ̀ ni pé ṣe mọ̀ kéèyàn wà addicted sí nǹkan kan pé bàbá ẹ̀ náà kan tínú bàbá ò ṣe kí ń dùn bí bàbá ẹ̀ náà bá fẹ́ lọ sọ́dọ̀ ẹ̀ ní kíní kan okay ibi tẹ́yìn people yìí I don't know bí tẹ́ ma bóyá ó máa ń ní time kan tọ́pọ̀lọ́ wọn máa ń ṣí tó yẹ pé wọ́n á ronú bákan tó bá tún yá ọpọlọ yẹn á kọ̀ tó lock fún wọn ni I don't understand torí wá ní irú bó ṣe ní ìjọ Monday yẹn wọn rí lè pé ó lè jẹ́ pé ìgbà tó ti mú kíní ẹ̀mọ̀ ó lè sùn for that long tó yẹ pé kó wá jí nírọ̀lẹ́ ó ṣàrò gbogbo mọ́ ọ̀bá ìpòkè ẹ̀yin people yìí what is kí ni nǹkan gangan tẹ kí ni point tẹ fẹ́ mú jáde nínú gbogbo nǹkan tó wà nílẹ̀ kí ni nǹkan tó yẹ pé ó máa make yín gbà pé okay o this is how it is kankan kí ni nǹkan náà wọn ò mọ̀ bẹ́ẹ̀ bá bí wọ́n sì wọ́n máa bí ń pé way forward what is the way forward gangan tẹ́yìn fẹ́ sọ àwọn gangan ò mọ̀ èmi dẹ̀ ti bá wọn gbàdúrà mo ní way forward fún wọn ni kọ́ ló ń jẹ́ kí Jòsì lè bọ́ sàkówá even nǹkan kí Jòsì bọ́ sàkówá sòtọ́ ọ̀rọ̀ fáwọn pípé àwọn kàtẹ́ẹ̀lì kí ló dé why ten kúkọ sọ̀rọ̀ mi. Fearless ṣé kí n tún máa wúkọ́ mọ́ nítorí Ọlọ́run. bọ̀ kí lè tó ṣe jẹ́ pé gbà tí mò ń sọ̀rọ̀ lẹ̀ ń wúkọ́. Fearless ti ń sọ̀rọ̀ látẹ̀kan tí kò wú. ọ̀sẹ̀ bẹ́lẹ̀ fẹ́ mute ni báwo lẹ ṣe unmute láti wúkọ́ sọ̀rọ̀. mi mọ̀ bóyá network ẹ ní sùúrù madam. bí lẹ́sí network yìí unmute yín tí ò ṣí kámẹ́rà. Fearless and then nǹkan tí mò ń try láti sọ wípé gangan cap tí Cindy bá béèrè fún recap ń narrate tó báyìí láti jẹrin ọ̀rọ̀ àti jẹrin lẹ ti mú wọ ẹ̀ ní ẹ má jẹ́ ìpàrọ̀ fún yín mi ì láìkì sí ń dà láìkì àwọn méjèèjì tó bá dé kọ́ bá ní wá fáwọn recap. because ẹ jẹ́ ń ṣe recap ẹ jẹ́ ń mú from chapter to chapter. ẹ fi níbi ẹni tó bá ṣàwọn mi máa sọ̀rọ̀. ṣe mọ̀ ń pa ilé ṣe wà ń bí ń pa ilé. òní ìdí tí Mr. Python bá mọ̀ ọ́ máa sọ fún tí Mr. Python bá dé wọ́n fẹ́ jẹ́ kí n sọ ṣá so that màá mọ̀ á wò pé ìpè mo ṣe wọ́n á tún appreciate ẹ̀ ní even kò yẹ pé wọ́n mọ̀ kí Mr. Python gan wo láì tó máa ń fi tayọ̀tayọ̀ béèrè recap lọ́wọ́ ẹ̀ ní dá wọn lóhùn. kí ló dé. ẹjọ́ ṣe recap fún mi. ẹ má bínú ẹ má ẹ ṣe recap yẹn gan. it's good. recap yẹn ló máa jẹ́ ká lè fún ní kálukú ní change yẹn. Mr. Python ẹ̀yin o kò sí wàhálà o Fearless ibi tèmi àti ti máa ní problem ní kí Sister Cindy dé kán béèrè fún recap kẹ́ máa fún un. Why should I? Give me a reason why. Am I here for recap? You can't lè máa. Is that justice of Mohbad? Èèyàn tó bá béèrè. Is that justice of Mohbad? ọmọ pé mo lè di ọ̀dà báwo lẹ́gbẹ̀rún ṣe fẹ́ gba change wọn. Exactly. Jason ẹ ṣe ṣèrántí gbogbo ìtàn sọ látàárọ̀ bàtà lẹ fẹ́ mú dání sí. Wọn ò ṣe rántí. kò sí tí mo lè mú dání nínú wọn mo ti fún bẹ́ẹ̀ ní tọ̀dọ̀ ẹ̀ bó slow ni tí yóò bá slow wọn lè lọ pé wá níbi tó wà tó wá ṣe justice for Mohbad tó ti tán. alálẹ̀. ok bẹ̀rẹ̀ ṣé òun ni bẹ̀rẹ̀ ok. òun ni bẹ̀rẹ̀. àwọn ní bẹ̀rẹ̀ ṣe bẹ̀rẹ̀ ti wà beneficiary onílé. alẹ́ ní pé tiwa nítorí Ricardo ti wọlé o kọ́ máa mú yín fún. nígbà tó máa pè é wọ́n ní benefactory àwọn tí bàbá ẹjọ́ fífi ẹ ti fọ́
wọn ò mọ kọ́kọ́ pè láyé wọn tọ́ wa wọ́n ní bẹ̀rẹ̀ factory wọ́n wò pé kí ló jẹ́ wọ́n tọpọlọ wọn dúdú. factory jẹ́ bẹ̀rẹ̀ factory. ṣé beneficiary ló máa gbọ́ tó máa ń pè mí òkú lọ́pẹ̀jì ẹ̀rí oníbílọ̀ tí máa fi máa gbọ́. beneficiary ni àwọn tí bàbá náà lọ nígbà tí wèrè kan ni wọ́n máa pè tí ò rántí orúkọ ẹ̀ nígbà tó máa pè títí ẹ̀ àní mo tún nígbà tó sọ pé beneficiary mo tún wá padà lọ́mọ lọ́wọ́ pé beneficiary ni. wọ́n ṣàjẹkórí àwọn pé kọ́ máa pè ní benevolence ibi tí wàhálà ti máa wà ní. àdìgbà tó pé bẹ̀rẹ̀ ráwọ̀ èèyàn ní tátù ní bẹ̀rẹ̀ àwọn alálẹ̀ lélẹ́yìí o lélẹ́yìí ò ń ṣe kò ń ṣe bẹ̀rẹ̀ tọ̀dọ̀ wa. tó wọ́n wá tí ì way forward látọjọ́ ọjọ́ ẹ̀ báyìí mo ní pọ́n tún fẹ́ ṣe wọ́n tún fẹ́ come together káwọn come together ká. pápá ìtọ́jọ́ yẹn ò dà. come together yẹn ló worst jù. àárọ̀ ọjọ́ yẹn ló bá a ní ṣẹ́rí láàárọ̀ ọjọ́ yẹn ṣẹ́rí these people don't understand one thing ni pé kò sí bó ṣe lè come together. Because when you have somebody like Yeti 70 ò kàwé kò ní better understanding of some things. Yeti 70 will go with whatever you tell her or tó tètè ẹ bá ti kọ́ nípa Wùnmí she will go with it kò ní verify ìyẹn bẹ́ẹ̀ Yeti 70 irú àwọn Yeti 70 Tóyìn Jíde ẹ̀wọ̀n ṣé Yeti 70 ìyàwó apárí ìyàwó Kazeem. G-Babe trust àbí kinní kan náà pè yẹn ṣé gbogbo set àwọn yẹn wọ́n fi wọ́n dí garawu ni wọ́n fi wọ́n dí àwọn space pé òkè kábàlì máa láwọn èèyàn tó yìn ṣe host tó lè máa bọ́ síta ṣe rí irú kí lorúkọ ẹ̀ àwọn ṣe mọ̀ pé ní tíìmù àwọn pork daddy bó ṣe wà yẹn sìn ní tíìmù jòsí ẹjẹ́ àbẹ̀rẹ̀ báyìí pé yàtọ̀ sáwọn Papriano tó ti yára wọn kúrò ní tíìmù jòsí tipẹ́tipẹ́ tó ti dúró láyé ara wọn now ó ti di tíìmù jòsí àti tíìmù Bukky àwọn kan wà lọ́dọ̀ Bukky àwọn kan sọpọ́tì jòsí ní abẹ́ Bukky Tóyìn Alámàlà wà ń bẹ̀ Yeti 70 wà ń bẹ̀ G-Babe wà ń bẹ̀ Kọfí wà ń bẹ̀ so gbogbo àwọn branches tí Kọfí bá tún ní wọ́n ràn mọ́ ti Bukky. àwọn Europe connection nìyẹn. àwọn Europe connection nìyẹn. àwọn Europe exactly ṣé wàá rí ti ṣáìdì pork york àwọn bíi Báyọ̀ shallow brain Ọláìdé tó pé ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ kí ẹ má sọ fún yín pé kéré. ọmọ àlè tó fowó justice wọn lọ school tí ò pa school pé. so irú yẹn ẹ lè imagine nígbà tágbàlagbà ọkùnrin tó bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn àṣebí gbọ́gbọ́ àwọn tó sì àwọn àánú ire àánú àwọn bẹ́wà kínní kan ṣáìdì àwọn pọ́ọ̀kì yẹn náà ni gbogbo àwọn yẹn wà bọ́ wọ́n sì fara hàn Bukky pé wọ́n fi taratara fẹ́ ṣe kínní fún Bukky so pọ́ọ̀kì yọ̀ kínní àwọn gbà fún Shittu ṣe pé Bukky ò gbà fún Shittu mọ́ tiẹ̀ pọ́ọ̀kì yọ̀ try láti recruit Kọfí but Kọfí ò agree so Kọfí dá padà sọ́dọ̀ Bukky pọ́ọ̀kì ọ̀kẹ́ pẹ̀lú ó wà pẹ̀lú àwọn títí ẹ̀ ayé kò tọ́ wọ́n tún pè ní coach àgbàlagbà ní àwọn tí York nìyẹn tí gbogbo wọn àríṣe yẹn wà láàrin méjì àríṣe ò tí mọ̀ bí tóun máa dúró sí nínú àwọn méjèèjì so àwọn yẹn dúró bẹ́ẹ̀ yẹn ó wá tún wá kú Rich Grace yẹn dá dúró pẹ̀lú àwọn Bible study fellowship ẹ̀ so Bukky ò tẹ̀lé Rich Grace kò sí lọ́dà Ishak wà ní Ishak náà fẹ́ máa balance between Bukky àti York but ẹ bá wò dáadáa ó ń yọ ọ̀rọ̀ sí Bukky lára díẹ̀díẹ̀ because ó ń fi pé ọ̀dọ̀ pọ́ọ̀kì yẹn ló máa favour àwọn jù
torí ṣe pé àwọn pọ́ọ̀kì lọ súnmọ́ bàbá nísìn àwọn àti bàbá àti Ṣítù ni gbogbo wọn jọ ń ṣe meeting so Ishak bọ́ sí side yẹn ọmọ ẹrú ni Ishak àti Tarzan ọmọ ẹrú làwọn yẹn àwọn yẹn ló máa lọ ṣe ẹ má bínú àmì mọ̀ pé mo sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn sí ẹ pẹ̀lẹ́ ṣe ti kọ́ tí mo kàn ń try láti ṣá ọkùnrin baálé ilé baálé ilé wọ́n sọ̀rọ̀ síbẹ̀ yẹn wàá dẹ̀ tún wá máa bẹ̀bẹ̀ wá máa ṣe bí èyí tó fẹ́ ké so òun ni but Rich Grace ń sìn òun dádó Josie ready láti fi Rich Grace sílẹ̀ Bukky bàbá àti jẹ́yìn náà ńkọ́ jẹ́yìn gan lè fi nǹkan tó yẹn sílẹ̀. Josie wàyàrà ó yarí mọ́ wọn lọ́wọ́ lọ́tà yìí ni pé láyé sẹ̀ kò sí kọ́tà lè ṣe wọ́n ní you can have the whole world and give me Rich Grace àti àmà gbẹ̀mí lẹ́nu mi o lè máa fi eléyìí fún yín o. so ibi tí gbogbo wọn pín sí nísìnyí nìyẹn so àwọn Ngozi former Ngozi wo lórí kẹ̀dẹ̀ rẹ̀ olórí rẹ̀gẹ̀jì òun Ngozi abirùn wàhálà ìbí sábàtà nídìí yìí ò níṣẹ́ mú ọlọ́run àárọ̀ kùtùkùtù ló ti jí lọ sí bíbẹ̀ yẹn tó ti lọ́rùn jọ. láì nìkan náà ló dẹ̀ ní the same thing yẹn náà a máa repeat. bí rédíò àsọ̀rọ̀ bá gbèsè òun chairman ń tiẹ̀ chairman ò ní mind of his own chairman lè lọ sẹ́niwẹ̀ ẹni tí chairman bá bú lánàá gan tó bá pẹ́ wò ó mo máa competition ni a máa lọ sí kinní kan ni a máa ṣe gbá kan àwo kan tó bá máa fi di next 5 minutes ẹ̀yẹn wo chairman ó máa mama dá ìyẹn chairman ìyẹn máa ti tún lé kọ́ dààmú tiẹ̀ issue tiẹ̀ ni ó ti tú ilé ó tukọ̀ ìdààmú. Mr. Python mi ìrírù tiẹ̀ rí chairman tó yẹ pé kọ́ńfì ó gbé gbogbo ẹbí ẹ̀ ó gbé yín ṣe pé kò sí nǹkan tí ò ṣe fẹ́ tó lóun máa lọ sùn kọ́ńfì Germany ni kò sí nǹkan tó lè bẹ́ẹ̀ sọ ayé kọ́ńfì máa bà tí kọ́ńfì débẹ̀ yẹn ń jọ yẹn tẹ bá rí bí chairman ṣe ń ṣe pẹ̀lú kọ́ńfì àwọn méjèèjì padà gbà fúnra wọn ọjà ó mẹ́ọ̀dì pẹ̀lú kọ́ńfì ní máa ń fáwọn rẹ́rìn Yẹtí 70 dẹ̀kẹ̀rẹ̀ ìyẹn lejú débẹ̀ ni pé kí ni nǹkan tẹ̀ ń sọ níṣẹ́ peanut tí gbogbo yín dá fún Joseph Aloba lẹ́fẹ̀ẹ́ yẹ kó máa ṣe accountability lé lọ ẹ béèrè lọ́wọ́ pé wèrè tó sọ pé ṣé peanut tí gbogbo wọn dá àtowó gold fraud me àtowó Access Bank wọ́n ní 50k ni wèrè dánú gbogbo owó tó wà nílẹ̀ yìí wèrè kẹsàn fún wọn pé peanut ni wọ́n dá very useless mi tí rẹ̀ tó useless tó chairman ìwọ tó yẹ pé ńgbà tí Kọ́ńfì àti Bukky tán mú ẹ ó ló fẹ́ lọ pokùnso ni Kọ́ńfì yẹn ló wá dẹni tó wá rí tó tún wá ń romance lórí panel èèyàn ṣe mí gọ́gọ́. ṣé kò tiẹ̀ tẹ́ anybody nínú àwọn èèyàn wa ń bì náà tó lọ ń sọ ń gbà pé àkọ́ má jẹ́ kí máa yí pokùnso kìnnìkan torí ó yẹ kó ti lọ ń gbà yẹn at least àti àmọ̀ pé wọ́n spanner loss ni. Ọlọ́run àwọn àrísítò gbogbo wọn Yínká gbogbo wọn lọ́lọ́run irọ́ ìpèrè tó bá fẹ́ pokùnso ṣó yẹ kó sọ fún yàn kankan ni ṣe bó yẹ kó ra lọ wọ́rọ́wọ́ kọ́dẹ̀ rí nóòtì ẹ̀ ńlẹ̀ńlẹ̀ ni pé nóòtì tó fi sílẹ̀ rè nígbà tí ó ti lọ. táwọn èèyàn dẹ̀ wọlé dè kọ́ bá tọ́jú ọmọ ẹ̀ kankan bẹ́ẹ̀ yẹn. irú Yínká ń sìn á bá wọlé ẹ̀ yẹn títí táwọn ẹbí ẹ̀ máa fi dé torí Àbújá náà ní Yínká ń gbé ìyẹn àràn lọ́wọ́ ẹni tó yẹ kó ṣèbí òun àti kíní kọ́lọ́ competition ní EFCC fún Josie ni ṣèbí Josie náà kọ́ ni wèrè ti bẹ̀rẹ̀ sí ní romance padà yẹn ànímọ̀ yìí ò ní life chairman. padà sọ́dọ̀ wọn ni olórí burúkú ni máa yẹ ó ti romance ó fẹ́ padà sọ́dọ̀ wọn ni ó lò ṣe. very useless man. bọ́lá aṣọlá láàárọ̀ ọjọ́ yẹn lọ sọ̀rọ̀ ní èèyàn kan wá ní ẹ ṣàmù pé bàbá yẹn àwọn èèyàn kan ó dàbí kí ló ń pè ṣé kátà ọkọ ló ń pè wọn ó lórúkọ kan tó ń pè àwọn kàbá wọn náà kàbá ló wà ní ló ń control Josie o wèrè Àdùkẹ́ nígbà tí bàbá máa gbowó ilé tó máa gbowó ilé tó máa gbowó àwọn kàbá ò wọn control Josie gbà yẹn ìsílẹ̀ wá sọ fáwọn pé àwọn kan wà bí nǹkan tó control Josie ẹ wo gbogbo wọn ṣàṣe meeting wàhálà meeting wọn kò láyọ̀ oníkálukú tún padà
bẹ́ẹ̀ ni vengeance ṣe bí èèyàn gidi chairman ẹ jẹ́ kí n ṣàlàyé ọ̀rọ̀ kan fún yín chairman vengeance yẹn ó ń wá àwọn èèyàn sọ́dọ̀ so bad gbọ́ ẹ jẹ́rìí Ngozi alọ́ba fúnra rẹ̀ ìyẹn yarí ni àkúdàáyà náà débẹ̀ òun náà ṣe bí èèyàn ó ṣe bí pé kò sẹ́ni tóun sọ pé òun ò lè ṣe kinní kan pẹ̀lú kò sẹ́ni tí mi lè ṣe kinní kan pẹ̀lú gbogbo wa la mọ̀ pé mo náwó nígbà tí justice yìí bẹ̀rẹ̀ gbogbo wa dé la mọ̀ pé bàbá Mohbad kò rẹ ẹni tó yẹ pé àkúdàáyà tó yẹ pé tíjòsí bá pè báyìí pé kíjòsí tún pè ní madam àkúdàáyà ṣe wà ṣàlàáfíà ni máa pè yín lọ́la ó máa di omi sórí ìjókòó ni. the one thing ló gba people ẹ ni pé ìfílẹ̀ nìkan ló ń fún wọn ní life torí ló nígbà mi fún ti mi bá jí dọ̀rọ̀ láàárọ̀ pé ókè mo fẹ́ lọ bí iṣẹ́ ọtí máa wò pé àwọn èrè yìí ti bọ́ síta this same thing tó sọ lánàá lọ́ tún padà sílé nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú àwọn èèyàn yìí náà wọn ò ní nǹkan míì àkúdàáyà láyé wọn tó ń fayé wọn ṣe ni. Mr. Pythagoras àtàárọ̀ àtọ̀sán ló fi ń sùn kò láyé mọ́ rárá kò sí láìfù fún wọn ọ̀sán gangan jọ kan ló ń ṣe ṣó ṣẹ̀dẹ̀ mọ́ pé ó dẹ̀ sùn lọ àwọn pípù even náà máa fẹ́ gan dẹ̀ wà lórí panel pẹ̀lú ẹ̀ kò dẹ̀ lè pé pé àǹtí ẹ ti ń sùn ẹ̀ pa láìfù. lẹ́bìtọ̀ ó dàrọ́ máa. wọ́n dẹ̀ filẹ̀ ó dẹ̀ good night ma wọ́n dẹ̀ filẹ̀ ó dẹ̀ ọrùn tí mo fi débẹ̀ tí mo fi rìkọ́ọ̀dù gbogbo bí wèrè yìí ṣe ń ọrùn wọn ò pé wèrè bá jí ló bá ní ṣé láìfù ti tán ni èmi ti ń sùn nìyẹn mo ti ń sùn nìyẹn ẹ jẹ́ a máa lọ́lé ṣe ti gbọ́ màá tún padà wá kò tún pẹ́ wèrè tún ti lọ yọ síbòmí lédi yẹn ò ní láìfù kò sí nǹkankan tó ń dùn fún kò sí nǹkankan tó ń dùn mọ́ nínú rárá. Ọlọ́run ti gba ó ti gba àfọkànbalẹ̀ lọ́rọ̀ wọn ni. Ọlọ́run ti gba àfọkànbalẹ̀ lọ́rọ̀ wọn. wọ́n á sọ fún mi orí èrì sórí ẹ̀ dọ̀tí èèyàn kan sọ fún mi pé wọ́n ló ní wípé nǹkan táyé tèmi ṣe rí báyìí ni pé èmi ní step mom pé so ìwọ ò dẹ̀ ní step mom pé láyé ìwọ fi ẹ máa gbà mí kẹ̀ ẹ máa pé mo ní ìkà ní step mom mi máa ṣe pé bóyá ṣèkà fún mi so step mom mi á ṣèkà fún mi màá máa mọ̀ báyìí orí ẹ ti burú ó ti burú bí eégún tó léwèrè step mom mi sẹ́ Ọlọ́run òun ló máa gbẹ̀mí ẹ̀ step mom mi òun ló máa gba ẹ̀mí ẹsẹ̀ wọ́n máa wọ̀rí ìka ní sẹ́mọ̀ mímọ̀ ṣe ò lè fún lówó nǹkan tó dáa kò ní mọ́mí ẹgbà ẹ bá ń ṣe kọ́mọdé yìí kó ṣoríire á sọ fún ẹ pé òun mọ̀rú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣe bọ̀ tó bá ní mọ́mí ẹgbà ẹ bá ń ba ayé ẹni yìí jẹ́ á ní báwo ló ṣe fẹ́ káyé ẹ̀ ṣe bàjẹ́ tó. ṣé kò tẹ̀ ẹ́ pé bébì mi ti lọ sùn báyìí. bọ́ ṣe wà yẹn ìyá mi rèé yẹn ìyá mi rèé ó ṣàánú. lẹ́gbẹ̀ẹ́ pẹ́ tí ń fún mi sùn bẹ́ẹ̀. ṣọ́bí mi ló lé wọn lọ náà ṣọ́bí mi ló lé wọn lọ. ó tọrọ ni ayé erésì máa tó bá yẹ pé àwọn àáfàá yẹn tọ́ ni pé kí n má ṣèkà kí n fílẹ̀ pé mi ò ń ṣe ẹni tó máa ń ṣèkà so white máa jẹ́ kó lórí burúkú kan kó wàhálà step mom mi mo yìí máa padà lọ bá lórí ọ̀rọ̀ ẹ̀ lọ béèrè lọ́wọ́ àwọn ará Facebook ń pé bo ló ń jági jù ibi tó máa gbé sàárà ẹ̀ lọ nìyẹn wàá kọ̀ máa jẹ ni wàá kọ̀ rí pò ń jẹ láì ṣe pé o ti kú wàá kọ̀ máa jẹrà lójú kan náà ni. ọ̀rọ̀ yẹn máa ọ̀rọ̀ máa yàn ní sọ sister tèmi get in here before I drag you. wọ́n wà bẹ́ẹ̀ wọ́n. ọmọ. kí ni way forward báyìí sister tèmi lọ́rọ̀ justice ni. Dupsy ti bá mi dáhùn náà pé ṣebí ẹ̀yin àti sísá yín jọ ẹjọ́ èmi ti fẹ́ sùn bá jẹ́ bákan náà. ta ló bá bẹ̀rẹ̀ láàpù lọ́wọ́ mi lọ́la. so oorun ni way forward báyìí sí pẹ̀lú ibi tí justice dé yìí. Fearless will tell you the way forward. àwọn tó ń recap náà ló wá sí. ẹ jọ ẹ̀yin tí mo wù mí ẹ̀yin méjèèjì náà dẹ̀ lẹ́wà lórí ìjókòó yìí
ẹ jọ̀ọ́ ẹ bá ń sọ fọ́mọ mi pé 72 million tó wà ní ọwọ́ ẹ̀ kó má gbàgbé kó ṣí ẹ̀mí nínú ẹ̀ tó rọ́ lọ́wọ́ mọ́hùn mi ló 72 million wo. wọ́n lọ́wọ́ mọ́hùn mi ló Sista Temi gbọ́ 72 dollars million ló wà àwọn nílẹ̀. naira marley yẹn àti nà. Oh, $72,000 sí àmì. 72,000 ní $1,000 wọ́n ló wà lọ́wọ́ mọ́hùn mi jọ Ṣé mọ́hùn wọn tí ìwà ná tán ni ṣèbọ́ ti fún Sista Temi ṣe ti mọ̀ bí ó ti ẹ̀ pé wọ́n rẹ̀ ní ti gbé mi bẹ́ẹ̀. àti nà tán. Sátẹ́mì ayé mà ní ká o gbogbo wa dẹ̀ jọ ń sọ̀rọ̀ ń bí báyìí. kò sí bó ṣe máa jẹ́ nìyẹn àti nà tán. Nígbà tẹ́mi gan fi máa mọ̀ pọ́ ti pín owó yẹn èmi náà pẹ́ kí tó mọ̀ pé ẹ̀ẹ́dẹ̀ pín owó yìí ẹ̀ẹ́dẹ̀ dákẹ́ ní dájú sí anything. so Mr. Paita lọ́rọ̀ kan ṣe ẹ̀yin náà gba ṣé ẹ̀ bẹ́ẹ̀ nìyẹn. Adé tó wọ́n pín kan mí sẹ́ issue tí mo ní náà nìyẹn. èmi àti ẹnìkan lájọ náà gbogbo. abájọ àyà tí lọ́mọ́hùn mi sanra ó ló ń fàyìn. Owó yẹn ni ọmọ tó ń fi tó jẹ́ pé tọ́kì òdìndí kan ni ó fi ń mu gàrí. fúgi ní fáwọn la fi ń mu gàrí. ẹ̀yin lẹ́rí pé àwọn tó yà wà lábẹ́ wọn yìí wọ́n ní parental care fún wa wọn ò dẹ̀ tún kí ni duty of care wọn ò ṣe duty of care lórí wa so ní àsìkò táwa wà yìí ó dà pé petition la máa padà kọ fún wọn. A máa kọ petition mọ́ra wa ló kù bá. kò dá o kò dá o kò dá o wọ́n ní nǹkan tó tún sọ wọ́n tún sọ pé ọmọ mi nígbà tó mọ̀ kó gbà nínú GoFundMe jòsí tí jòsí fún ẹ lówó oúnjẹ wa àti Liam nínú owó yẹn ẹ dẹ̀ tún wá ná $72,000 tán tẹ̀ wá pín kankan fún àwa nínú bíbá gbogbo wa pátápátá kò dá o kò dá o ọmọ mi kò dá o. Zateni ló ń kọ ní gbogbo àwa ẹ. àwọn ni. So ẹ hold the Sister Temi responsible. wọ́n ní jòsí òfin wọ́n lọ́n ẹnu ọmọọ̀hún mi ti fẹ́ o jòsí òfin ní náírà dọ́là ló fọ́mọ́hún mi o abájọ dọ́là ló fọ́mọ́hún mi ó ga o àṣé wọ́n tiẹ̀ ti jọ ń work together wá dẹ̀ wá ń bí adẹ̀ ń jà ẹ̀yin èèyàn jẹ́ àmà lọ́lé o ìjà ti parí o. bá mọ ogun nǹkan tó ń ṣe lẹ́yìn. Mr. Pythagoras ẹjọ́ ẹ jẹ́ kí n lọ sùn ẹ jẹ́ ń rórun sùn o ẹjọ́ o èyí pọ̀ o. lójú tọkàn mi balẹ̀ tó báyìí rí pọkàn mi balẹ̀. ayé o gbogbo adẹ̀jọ́ ń jà adẹ̀ ń jà fatafata ẹ̀dẹ̀ ń wò wá wọ́n dẹ̀ ń ṣépè fún wa wọ́n ń gbé wa ṣépè tọmọtọmọ. Ìbò sí o ẹ̀yin èèyàn tó bá ní ẹ wá jájọ́ sí ìbọn mi. ẹ̀yin ṣe tí ń fọ́lọ̀ ni. láyé sí. bẹ́ẹ̀ ni ẹja ṣe fọ́lọ̀. irọ́ Mr. Paita ẹ má jà lọ́wọ́ tí mo wà yìí èèyàn gba $72,000 ọlọ́run ló mọ etí jòsì máa fún nínú GoFundMe yẹn báyìí almost $100,000 nìkan ọmọ òun mi abájọ gẹ́gẹ́ yẹn dẹ̀ sọ ó ní lókì níṣẹ́ ó ní gbogbo wọn tí jọ ṣe ó ní wọn kò wá ń gbé wá ń gogo ni mo ní irọ́ ni mo ní mo jẹ́rìí àwọn Mr. Paita àti Satemi mo ní wọn máa jẹ́ káwọn àmọ́ bó ṣe ń lọ gẹ́gẹ́ yẹn ní ti bá ti. èmi ò mọ ẹjọ ẹ máa forúkọ mi sí èmi ò mọ ohun Sister Temi nìkan máa dárúkọ wọn ò mọ ẹni tí mo lọ. nǹkan tó bá já mi sí lọ já mi sí o. ewé abájọ ó ti dá ẹ̀yin èèyàn tẹ́ bá ìfẹ́ continue just. wọn ò dẹ̀ ń já mi sí gbogbo ẹ̀. wọn ò ní sọ fún yín torí ọtí mọ̀ pé ẹ máa sọ fáwa wọn ti mọ̀ pé ẹ máa sọ fáwa wa máa tètè mọ bó ṣe ń lọ. bàbá ti fẹ́ kí lọ mú Yọ̀mí sọ́wọ́ nìkan lọ́kàn máa fún mi ní one or two information tí màá fi attack Yọ̀mí. ọ̀rọ̀ àbí ìrọ̀yẹ́ rẹ̀ ó bá ṣe o ó ti dá Mr. Paita
ó lẹ́ni tí ò bá gba kádàrá gba kodoro ni nígbà tí gba kádàrá wọ́n ti gbá o. It is well. It is well. ọmọ yìí ń kọ́ mo rọ̀ bí ọ̀nà ti grant ọmọ yìí ń bẹ́ẹ̀lì sísá tẹ́mi kí ẹ̀ tún tí ì jẹ́ kó jáde náà ni. àtẹ̀mí wọn Mr. Python wọn rí 3.2 wọ́n dànù rí wọ́n sì ń rí owó yẹn jọ ni gbogbo $3 platform million wọn naira. ló ń post account number sí if you want to free Sam Sodium àwọn ní di 3.2 million àwa ti ní kọ́kọ́ sanwó kan jẹ́ perfect bill ni But tó bá rí ó kàn nídìí Sam Sodium nídìí ibi tó máa jẹrà sí ló wà ní. mo rò bóyá ní olórin kan tó máa ń kọ wá ní ìgbà kan ń lọ ìgbà kan ń bọ̀ ò bọ́kọ̀ bá ròkun rọ̀ṣà àforífẹ́lẹ̀ bùté so Sam Sodium bá lọ replacement ní láti wà bẹ́ẹ̀. àdíwèrè gùrẹ́tì àti ní yàrá bẹ́ẹ̀. nígbà tí gòrẹ́tì lọ ọ̀dọ̀ alálẹ̀ tó wá sọ fún wọn bẹ̀ ń pé wọ́n náà sọ fún oúnjẹ lápé wọ́n náà máa gbé oúnjẹ fẹ́rẹ́ àyà ẹ̀. nǹkan tó máa sọ fún màá ní kí ló wá sọ. yóò bá wọ́n pako. Ishaki bá máa dáhùn àwọn opponent wa tó bá dẹ̀ ti jẹ́ pé nǹkan tó máa ṣe nìyẹn that's a very big information wọ́n láti work towards it ni tó bá ti sọ pé jọ bẹ́rẹ̀ àmọ́ mi à ń jọ ládọ́ máa ń ṣe kò ní ṣe fẹ́rẹ́ àyà ẹ̀ ní gọ́tọ̀ ṣe yọ. ẹ wò ó ìsọfún ẹ̀ta ń rẹ̀ wọ́pọ̀ àdìmọ́ wà lórí láti bá bẹ̀rẹ̀ lẹ́rìí pé àwọn alámáyé wọ́n ṣe ìrọ̀jú kán jẹ́ kó bu yẹ̀pẹ̀ sí ìyá ẹ̀kọ́ tó gbé. èrè kí ló ń bẹ̀rù irú nǹkan báyẹn fún. exactly Ishaki ni wàhálà Ishaki ò lè give submission mọ́ nǹkan tó ó ní eléyìí wà important ju nǹkan tóun fẹ́ sọ lọ well tó bá dẹ̀ ti jẹ́ pé àwọn opponent wa nǹkan tó fẹ́ máa ṣe ni kó máa gbé wa kó máa ní ká máa sọ̀rọ̀ mọ́ this is very important ṣe mọ̀ kọ́ lọ wá bọ́ ṣe wọ́n ní wèrè ó gbọ̀n bọ́ lẹ́nu. ẹgbẹ́ lẹ́nu a máa wò fún pòlọ́dún tó máa bẹ́ẹ̀ nìyá ẹ̀ ni pé ibo ló máa gbà yọ báyìí torí Ọlọ́run. nígbà tẹ bá sọ̀rọ̀ tẹ bá sàsọ jáàmù tẹ bá sọ kan tí ò ṣẹlẹ̀ kan tí ò rí o. má wọrí mo ń jọlá lọ sí ìyá ẹ̀ pẹ̀lú fọkànbalẹ̀ kò sẹ́ni tó máa gbé ẹ we have to respect the dead. wọ́n ní insurance cover ẹ̀ wọ́n ní kò carry go wọ́n ní máa fòyà o wọ́n ní kò máa fòyà kó ní ṣúnlẹ̀. Mr. Cindy ẹ wá sókè kẹ wá pronounce kan tẹ kọ síbẹ̀ yẹn o kí ẹ má kàn lọ response sí nǹkan tó yàn mọ́. kúlọ̀kọ̀ okowa níbo. fearless. àwa ò tiẹ̀ ń ṣe kà. ọkọ wa ló ń sọ ọkọ wa. kí ni tiyín mo béèrè ọ̀rọ̀ mo béèrè lọ́wọ́ yín mo béèrè information àbí mo ní kẹ́ bá ń tú di ọ̀rọ̀. ó yẹ kẹ́ mọ̀ pé tí iṣẹ́ Charles bá ti rí Mr. Python. Chubby kí ló ṣẹlẹ̀ tẹ́ pé tẹ́ bá ti rí Pythagoras báyìí ẹ kàn máa ṣe bó ṣe wù yín ní ṣá. ẹ sọ náà nìyẹn ṣe rí báyìí. kéèdán mi ló máa ń dìde torí ẹ ti wo ní ara mi báyìí. kò tiẹ̀ yé mi Mr. Python iṣẹ́ pẹ́ tí padlock woman yìí ṣá. irọ́ kò jọ àìfọmọ rẹ̀ bọ́ rẹ̀. ok o. a lè padlock ara wa náà lè wà ń bẹ́ẹ̀. because a gbọ́dọ̀ sọ̀rọ̀ lọ náà ni. ìtàpọ̀ a gbọ́dọ̀ sọ̀rọ̀ yín àwọn náà máa bu àmà defend ní àtẹwà bí àtẹ̀sí. ó lọ náà ní bàbá padlock ara wa. kọ́lá àti mi sí gan ò ṣe tó yìí. ayé lè ìbò sí o. ọkọ wa ni mo kọ o mo ṣẹ̀ wọlé ni mo wá rí pé ọkọ wa ló wà lórí panel yìí ó tójọ́ mẹ́ta o. ó tán o. ọjọ́ méjì pẹ̀lú ẹ̀. báwo ni ṣe sà. adúpẹ́ fọlọ́ ẹni fi kọ́ ni pé ọkọ wa kò ní lè lọ. Mr. Python nígbà tẹ́ dá gbogbo ẹ̀ sílẹ̀. òun ló lóun lára rí yín jọ̀wọ́ ń bí báyìí o tó ní í ṣe ni òun lé yín kiri lójú oorun. Fearless, can you allow Sister Cindy to have her time too? You've been talking. What time? ó ti pẹ́ tí Mr. Pythagoras wà mí báyìí. I'm telling you. ó ti pẹ́ tó ti wà. Fearless náà kọjá ló wọ́n engage wọn látàárọ̀. ìyá. ṣé gbà tẹ́ ẹ̀ bá wọn sọ̀rọ̀ ṣé kí n má bá wọn sọ̀rọ̀. ó ti ní ìsìnkàn nìyẹn o.
Mr. Pythagoras, mi mo bí ẹ ti sọ àwọn ọ̀rọ̀ yìí kọjá ẹ Hey, jọ̀ọ́. Cindy. Yes, sir. Èní ni October 8. Date méjì ni mo ní tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Okay. The first date, wọ́n ní tó bá di mid-October, wọ́n máa dá Fọláṣadé lókòwò. So Okay. count down to maybe 15th of October. Nǹkan tó máa ṣẹlẹ̀. Then the second date, November 11. Ó yẹ ká ti mọ bí kinní ṣe ń lọ báyìí. Ṣé father-in-law wá ṣì ń sá kiri báyìí náà ni? Josie in Sakirio. Ha. Every wọ́n ti message opportunity. wọ́n ti write lẹ́ẹ̀mejì abẹ́ẹ̀mẹ́ta gan sí. Yes. Every avenue and opportunity to get through to him, he keeps closing it. He's not responding to the lawyers. He's not responding to even the courts. ṣé wọ́n sọ So fún apparently, Sansitu náà kó má dáhùn ni. none of them. They just want to prolong the process. They want to wait till, at least from what we can see, they want to wait till November 11 when the court reconvenes again to now start giving another excuse. We don't know the trick they have up their sleeve this time around, but we believe that we have another excuse to come and give. It's crazy where we are. You ask for DNA. Now they've granted even your your stupid excuse, your different kind of applications they've told you, you know what, let's just do this thing. You've been running ever since then. And you still come out and tell people, oh, wow, justice from where? Yeah, boy, what justice, lele? Ni wo josi were, yo wo ni were wa kiri le o. Owó ni josi wa kiri, kò ṣe owó díẹ̀ ni o. Owó tó fẹ́ fi owó tó sápò máa ara ẹ̀. Owó tó máa nǹkan tó ń ṣe ná é tó sí máa nìyẹn. jí. Yes, Nǹkan tó ń ṣe nìyẹn o. yes, owó tó máa ṣẹ́kù fún un nígbà tí gbogbo Yeah. kìíní ìbá yá òun nǹkan tó ń ṣe jòsí sí yẹn kò ń ṣe pé owó DNA ló ń ṣe. Kò ń ṣe owó DNA. Okay, Mr. Pythagoras, thank you so much. So, I don't know if I'm not supposed to say this. You don't have to answer. See, Ebale answer. Okay, what if at the end of the day they didn't show up? Do you have any plan if Josie and his lawyer didn't show up at the end of the day? And then we wait for the court on November 11. So Tabati Pade ní court in November 11. Then that's when the lawyers will now have to tell the court that whatever they do next or whatever they say next, they must put a time limit to it. So at that point, we see how it goes from there again. Because it's because presently there's no time limit to some of these things now. That's why you can get off on these technicalities. Because if there were to be a time limit on it, in the next 3 weeks, you have to show up for this, you have to do this, you have to do that. If he's refusing to do that, then that would be direct disobedience of a court ruling. It will be a contempt of court. Then we can hold him for contempt of court then. Okay, thank you, sir. Yes, ma'am. Can he not be held for contempt of court now? This is the second time. And now, until the court comes, until we hear his excuse. Okay. Because court set in November 11 for the next hearing, they were thinking to put time and read the result jáde pé hopefully everything to now concluded. But now, with the way things are, that might not be possible. So, Baba Ade court gbà ẹ́ ni ó ṣe máa wá sọ nǹkan tóun rí lọ́bẹ̀ tóun fi wà rọwọ́. Criminal ni Josie. Big time. Nah, gidi. There is not. Criminal. It's not Then- even. It's not about being a criminal. It's just that pé Jocelyn pé òun get away with a lot of things.
wọn ò dẹ̀ kò dẹ̀ sí kankan tẹ́nì kankan ṣe sí, so he keeps doing it. I'm not going to fault him for that. I'm not going to fault him for it. Well, get away now at the end of the day. It's But just that Mr. some of these Pythagoras, things might look slow. yeah, because won't see wọ́n ti fún wọn lọ́jọ́ láti jọ wò till November, right? Tí Josi bá wí pé okay, tí court ò bá gba result by the 11, òun wà nínú or anything can happen or something ma hold òun responsible fún. Ẹ̀rọ̀bí Josi ò ní sí lọ ṣe. But because he's getting away with everything that he's doing, ó ń ṣorí bí àgámà lizard. Tí ó bá ń ṣe pé ọmọ tó wà involve ni, ṣé mi gan máa gbà pé kó lọ ṣe ni? Àbúrò bóyá agbára òun ló débẹ̀. Agbára ẹ̀kọ́ ló débẹ̀ àti pé because pé ọ̀rọ̀ ti pọ̀ jù and that is why tọmọ́hùnmí ṣe give in fún. Kálọ́mọ́hùnmí ò give in fún ni tó fi mọ́ ẹ̀dọ̀ ni tó yẹ pé truly Josi ló ń wá DNA gangan ni. Josi will not act like this now. But Josi mọ̀ pé òun kọ́ lòun wá DNA kò sí nǹkan kan tóun fẹ́ fi ṣe. Àwọn public ló ń pariwo kò important sóhun, so he would delay it as long as but ọmọlọ́mọ tó wà involve nǹkan. ọ̀rọ̀ Josi ti di tolúwa ní ilẹ̀ bàbá wa ń gbé ẹ gbọ́dọ̀ sìnkú yìí o It's ẹ just gbọ́dọ̀ ṣe an DNA yìí o ẹ bá ṣe DNA yìí ẹ̀wọ̀n rèé o nǹkan tó ń ṣe nìyẹn tí DNA bá a lot of things tó máa go down tí DNA bá ti yẹ ṣíṣe. it's not about that for Josi. It's about pé well èmi kọ́ mo ní di DNA anyway àwọn public lọ ní ìdẹ kò wà dáàdì kò important sí Josi. Not even that. See, a little bit contrary to that. Ó important for Josi, but not important pé kó ṣẹlẹ̀. Important pé kó má ṣẹlẹ̀. Josi is doing everything and anything possible to make sure that DNA doesn't happen. Mr. Pythagoras get bóyá ìwà important fún ni ẹ kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ ní ìdí tí Josi ò dúró ní dúró pé ẹni tó bá wùn yín kẹṣẹ tó bá wùn kẹṣẹ ó dúró ní dúró pé a gbọ́dọ̀ rí kíní ìṣe o ó fẹ́ frustrate ẹ pẹ̀lú gbogbo pátó bá ní. Mr. Pythagoras ẹ kàn ń get èmi ní another kíní ni nǹkan tèmi ṣe ń sọ nǹkan tèmi mean ni pé okay sìn ká ní pé Josi ká ní pé nísìn Ọmọ́wùnmí gbé ọmọ wa ni pé bóyá gbà tí promise kú Ọmọ́wùnmí wa ni òun ni kíní kan gbá kan àwòkọ kùkù bàbá ṣáfún. I'm not talking about Josi as character Josi tó jẹ́ ń sìn. I'm talking ní common sense of a good father tó yẹ pé tó bá sọ pé okay o tó bá wò pé you know what mo fẹ́ jẹ́ kó mi fẹ́ kó lọ́bẹ̀ mo fẹ́ kó wò pé okay bóyá ọmọ mi gangan ni kóun má tọ́jú ọmọ ọlọ́mọ ṣe mọ̀ pé will welcome it and go ahead and òun gangan ló máa ní ẹ jẹ́ a lọ ṣe mọ̀ he will front this thing and say let's go jẹ́ ká wò bóyá but nǹkan tèmi ń sọ ni pé Josi mọ̀ pé ọmọ òun ni. It's not that pé tó bá ṣe DNA yẹn tán lé ní there is something fún ohun tóun fẹ́ gain nínú ẹ̀. Josi mọ̀ pé òun hold Ọmọ́wùnmí hostage ó mọ̀ pé for DNA tí ò tí ṣẹlẹ̀ ń sìn àwọn èèyàn yìí ń báṣì Ọmọ́wùnmí so it's like the DNA is not being done is the cause of it. Ó enjoy nǹkan tó yìn ṣẹlẹ̀ because kò kàn rárá kò ní nǹkan kan tó fẹ́ ṣe fún. Get nǹkan tí mo sọ ṣe pé nǹkan tí Josi ń wá ń tiẹ̀ ń sìn ni pé kó ṣe pé owó tó fẹ́ fi ṣe DNA owó nǹkan tó yẹ pé ó fẹ́ ní after everything because ó ti mọ̀ pé tóun bá ṣe DNA yẹn tán lẹ́nu àwọn èèyàn máa stop láti máa dáwó. So Josi is after the money. DNA ò kàn Josi kò important sí. But on the other hand ó important Ọmọ́wùnmí because it's like setting a lot of things back for Ọmọ́wùnmí. It's like making Ọmọ́wùnmí feel so bad nínú ara pé ọmọ mi àwọn èèyàn dẹ̀ ń sọ̀rọ̀ ẹ wo ọ̀rọ̀ burúkú ẹ wo ọ̀rọ̀ lórí burúkú táwọn èèyàn máa ń sọ gan lórí èmi gangan kọ́ ni mo bí Mohbad mi ò dẹ̀ tán mọ́ but when people open their mouth lásán láti sọ pé ọmọ Mohbad kọ́ ara mi á dẹ̀
gbogbo ara mi á dé dìde orí mi á dé dìde pé báwo lẹ gangan ṣe fẹ́ kí Mohbad tó bímọ yìí gangan kó ṣe feel nínú ibi tó wà. If you guys are opening your mouth to say pé ọmọ àlè ni Mohbad kọ́ ló ní DNA yẹn ó máa wá negative ni kò ní wá positive. So gbogbo àwọn kíní yìí kò move Josie because Josie is not a good father. Josie is the most wicked man tí mo ti rí ilé ayé mi. So it's not affecting Josie in any way. Nítorí ẹni Josie jẹ́ ìṣe bó ṣe wù ú. But tó bá yẹ pé ibi tó yẹ pé wọ́n mú ọlọ́pàá lọ sílé ẹ̀ láàárọ̀ kùtùkùtù wọ́n wọ́ ìdí ẹ̀ pé kó níṣó ni. He would not be trying this nonsense. He would not. Oore ni bá ṣe ni o. Oore ni bá ṣe. Ọmọ ilé ayé ọmọ ọlọ́mọ ó sọ di kínní ó dẹ̀ ń tọ́ pẹ̀lú láìfọ ọmọ ọlọ́mọ. Ọmọ àtìyẹ́ ò dẹ̀ ń tọ́ pẹ̀lú láìfọ wọn just because pé kò sí èyí tó kàn ẹ́ ó mọ̀ pé wọ́n ló ní ó mọ̀ pé Mohbad ló lọ́mọ àwọn public lọ láwọn pariwo DNA ìgbà tó bá dẹ̀ tó hùn ẹ̀ ni kò sí nǹkan kan tó fẹ́ fi jẹ́ positive kò fún ẹ anything positive so he careless. ọ̀gá mi sà ṣé ní the level yẹn ṣé wọ́n lè sí tí ò wá sí tí ò ṣe can Wunmi's lawyer bring up that the initial prayer that she should do her own since Joseph is not ready. Yes, a whole lot of things can happen in next year. Yes. Orí mi máa ń gbóná ni tó bá sọ fún mi. And it's not because it's I'm feeling for yes I feel bad for Ọmọ́wùnmí I feel bad for Liam but àánú ìlérí Olúwa gangan ló máa ń ṣe mí jù pé tó bá yẹ pé bó ṣe sọ pé òkú ń bojú wẹ̀yìn wò lóòótọ́ ní pé no òkú máa ń rí nǹkan tó ń ṣẹlẹ̀ even that one alone go dey weak that ó máa weak spirit ẹ̀ ni ní pé ọmọ tóun bí tóun cherish tí bàbá òun dẹ̀ mọ̀ pé òun lòun bímọ yìí tóun dẹ̀ tún gbé ọmọdé yìí lé bàbá òun ní pé few hours àbí ká pè ní days ká má lo hours tóun máa fi lé ayé yìí lẹ̀ òun dẹ̀ ń gbé ọmọ yẹn lé bàbá òun lọ as if pé he knows pé Josie máa ti ara ọmọ yẹn ṣe nǹkan kan ni ló ṣe ń gbé ọmọ yẹn fún Josie every now and then pé ìyá Mohbad ní táwọn bá tún gbé ọmọ yẹn á tún wá gba ọmọ yẹn lọ́wọ́ àwọn á tún gbé lé Josie lẹ́sẹ̀ pé dádì ẹ gba ọmọ yín Josie ní kò bóun jẹun rí oúnjẹ tó gbé sílẹ̀ ó ló tún lọ mú spoon àwọn jọ jẹ ni ṣé inú ọmọ yìí nínú tó bá pẹ́ òkú máa ń rọ ẹ̀yìn wò ṣé inú ẹ̀ máa dùn ní ọmọ tó tà tó orúkọ ẹ̀ sí ara ẹ̀ ọmọ tínú ẹ̀ dùn tó yẹ pé nígbà tó bímọ yẹn oríṣiríṣi nǹkan ló tún ṣẹlẹ̀ fún ní dáadáa irú ọmọ yẹn ìwọ wá bọ́sítà ló wá gbélé àwọn wèrè tí àwọn low lifers àwọn tó yẹ pé ilé ayé wọn kò dùn mọ́ wọn tó yẹ pé ọpẹ́lọpẹ́ justice of Mohbad ló jẹ́ kó rí nǹkan ṣe nílé ayé wọn wọ́n máa sọ pé ọmọ àlè lọ́mọ yẹn is a bastard kíní kan ló bì kò lọ́mọ yẹn mo mọ̀ ní 100% kò ṣọmọ Mohbad kan ló bí ọmọ yẹn come on now ibo làwọn èèyàn gan ibo la fi empathy wá sí gangan náà even if ṣé ẹ̀ṣẹ̀ Ọmọ́wùnmí hatred yẹn ló pọ̀ fún wọn tẹ́ pé wọ́n ètò Ọmọ́wùnmí to that extent tó yẹ pé wọn ò wá rójú rí pé àwọn hot ìlérí Olúwa gan nínú ibi tó wà ní. They are not seeing it. Josie gan tí máa ń pe Josie kò kí ẹ̀ nípa àwọn ọmọ ẹ̀ kò kí ẹ̀ nípa Mohbad so kò sí nǹkan tó fẹ́ bọ́dà Josie nínú gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí nothing not a single thing ẹni tó yẹ pé ó struggle wọ́n wá end up láti ní ibi tó yẹ pé wọ́n máa gbé pẹ̀lú ọmọ kò tún wá ní ìgbádùn láti ti enjoy ọmọ yẹn kọ́ ọmọ yẹn tiẹ̀ pé ọmọ ọdún kan kó tiẹ̀ pé ní dáàdì àbí kó pé ní dáàdà létí ẹ̀ kó tó ètò dín kó fi ilẹ̀ ṣaṣọ bora ọmọ yẹn ò mọ̀ pé bàbá òun lélẹ̀ tó fi wọlẹ̀
and you guys will sit down somewhere ẹ máa debate lórí life ṣẹ́ẹ̀ṣẹ̀ ọmọ mi náà ọmọ mi lẹ́wọ́ ayé ti tó yẹn tẹ́ pé you are not seeing it pé ẹ ń ṣe báyìí gangan fún ìlérí olúwa tẹ́ sọ pé ìyá náà fọ gbogbo wọn ẹ jà fún ìlérí olúwa náà ẹ jà tẹ́ bá ń jà fún ìlérí olúwa ni bó jẹ́ pé àwọn boys àdúgbò gan lẹ máa set up lẹ máa ní kó yá kó lọ gbé jòsì ngóńgó kó gbé nìṣó níbi tí bọ́dì ọmọ ẹ wà ẹ jà fún Mohbad wickedness ara yín lẹ ń jà fún náà apara gbogbo yín lẹ ń jà fún náà. ẹ wọ Ọlọ́run lè dáríjì jòsì ẹ wo gàrá kan nìyẹn ọpọlọ máa dáríjì jòsì Ọlọ́run lè dáríjì jòsì ti gbàgbé àwọn tẹ̀yìn ẹ̀ tó dẹ̀ ń sọ fún wọn pé kó má forí wọn gbé pé he has his reason. Ó mọ nǹkan tóun ti ṣe ló ṣe ń sọ fún wọn bọ́ tíbi táwọn yẹn tí kàánú àwọn yẹn náà tó máa gbé wọn dé ni ò jẹ́ kán yìí bìlíìfù pé nǹkan tí jòsì mí nì nípa ìpè tó ń sọ pé káwọn má forí àwọn gbé nìyẹn. píjọ ṣe wà ní ṣọ́pọ̀ nǹkan wà dárójì ó mọ̀ pé tòun ti bà mọ́gi. Oúnjẹ ó tẹ́lẹ̀ ló ṣe ń jẹ gbogbo ayé tó lè jẹ́ ń sìn. bẹ́ẹ̀ ni while it lasts. Ó ṣe ń jẹ́ bó ṣe wù ú sìn pé wò ó mo ti mọ̀ pé tó bá délẹ̀ tán báyìí sìn àìmọye èèyàn ló máa fà wọ́n ṣòkòtò ló máa fà wọ́n bùbà ló máa ní ó yá ẹjọ́ ń bí ẹjọ́ lọ́hùn yẹn ni wàá ṣe ẹjọ́ ẹ̀ bí àgbọ̀n níjọ́ mi ò ní ṣerú ẹ̀ mọ́. It's just so sad. It's so sad pé ẹ̀ ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn fún ọmọ tó ti kú tí ò fẹ́ pé kò sí bó ṣe fẹ́ sọ̀rọ̀ tó ẹ lè gbọ́ nǹkan tó bá ń sọ mọ́ nǹkan táwa bá ń sọ ló máa gbọ́ kò lè fọwọ́ kọ ìyàwó ẹ̀ kò lè fọwọ́ kan ọmọ ẹ̀ ó kàn máa wò wọ́n ni tó bá yẹ pé lóòótọ́ ni wọ́n ní pé spirit òkú máa ń rìn káàkiri tó máa jókòó tó máa wò wọ́n ó ti tán. ẹ̀yin wèrè àwáyé má ṣe rere. àwọn wèrè olùṣíbáyọ̀ yẹn náà jókòó síbẹ̀ yẹn òun sọ pé yẹn DNA why is DNA sọ́ra òun gbọ́ bí tẹ̀ òun wá sọ pé ó ti tán. wo Báyọ̀ wọ́n tiẹ̀ ń wá fiat báyà bó sọ pé ẹni lẹ́yìn àwọn tún ṣẹ̀fẹ̀ apply fún fiat èmi tiẹ̀ wọ̀ pé ṣèbí wà náà nǹkan tí Báyọ̀ ń sọ ní ìrọ̀lẹ́ yìí. èmi ò gbọ́ láti bẹ̀rẹ̀ àárín méjì mi ti ó ní lọ́ọ̀yà wọn ṣẹ̀fẹ̀ lọ béèrè fún fiat ni. àwọn tó yà bẹ̀rẹ̀ nígbà tí ò ka lẹ́tà tó kọ ó lọ́ máa béèrè fún fiat. ẹ̀mí rẹ̀ lọ́ fẹ́ béèrè fún fiat lẹ́yìn ṣe rọ̀ bóyá application form kan wà tó máa fill ní bóyá this is fiat application form. fiat application. ewé. ẹni tó pọlọ ẹ kú. ọpọlọ ẹ kú àbọ̀ ọpọlọ ẹ yòrò olórí burúkú ara wọn máa ní ọmọ mi sọ pé àwọn bàbá mo bá wéré lẹ́yìn èèyàn tó bá kàn sọ kí ẹbẹ̀ ẹ̀kọ́ tiẹ̀ máa parí lẹ́rìn pé wéré níyì ni òun máa ní àwọn mélòó wà ní bàbá Liam gangan náà àwọn bàbá Liam bàbá sọ pé àwọn bàbá Liam lọ́pọ̀ wéré tí kọ́ńtì queen máa ń sọ kiri lẹ nìyẹn. ó máa sí 87 àkọtí ẹ náà máa sọ nìyẹn ó tún sọ ó ní àwọn bàbá Liam ló pọkọ òun kí ló mean by that ó ní ikú tó yẹ kí yes ibi tẹ stupid dé nìyẹn ìyá gan máa sọ lójú ọmọ ẹ ní pé ikú tó bá fẹ́ pa ọmọ òun kó pa òun because òun ò fẹ́ fojú sunkún ọmọ ṣé èèyàn ní jòsí tẹ̀yìn tẹ̀lé ni jòsí tó ní lójú oorun òun rí pé wọn àti Mohbad dúró wọn fẹ́ yìnbọn Mohbad ló lọ fara gbà bó òun bóun ṣe yẹbọn yẹn báyìí Mohbad ló bá ṣé abiyamọ ní jòsí ṣé yọ ní jòsí tani ò bá dúró kó jẹ́ kó yìnbọn yẹn pa òun lójú oorun tèbí bẹ́ẹ̀ ló yẹ kí jòsí gan ti sọ fún Mohbad pé ikú tó yẹ kó gbà kú Mohbad abẹ́ gbà kú láyé jòsí ò lè sọ̀rọ̀ ẹ̀
Jòsí ó yẹra fún wọn ni àwa ń wí pé àwọn wèrè kan sọ pé àwọn ń lálàá àwọn rí Jòsí nínú àlá yẹn pẹ̀lú Mohbad pé Jòsí wá ó ń sáré bẹ́ẹ̀ ló fẹ́ lọ bá Mohbad tó bá ti kú díẹ̀ kó dọ́dọ̀ ẹ̀ báyìí akọ̀tù ṣe kinní kan ni Jòsí òwò èpè ló ń gbẹ́ni tó lálàá yẹn ṣe torí bó ṣe wà yẹn anything Mohbad gan kò tiẹ̀ fẹ́ gbọ́. àná ẹ̀ ńlá la wèrè wọ́n tún lọ́ọ́ dàgbẹ́ ìlú lójú oorun olóbùkú àmọ̀tẹ́kùn ìlú ẹ wo it's just so it's very annoying but kí la máa ṣe máa gbà fọ́lọ́run ní ìsìn ọlọ́run ní ìsìn máa gbà fọ́lọ́run. It is raining. bẹ́ẹ̀ mi ti lọ sùn fún mi sílẹ̀ ń bì. Agbára ọlọ́run àtìlẹ́yìn ànábì kò pẹ́ wọn kí ló fi ń ṣèyàn ìgbà mélòó. bèbí ó ṣàmì tí kò má jẹ́ kí rìsì wá ká àwọn bíi lásán. kò tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ ń sìn nígbà tí ó fẹ́ jẹ́ kí ayé ìgbà báíbù ṣì ní iṣẹ́ rí mo lọ ń túnú ayé ìgbà báíbù ṣì ní nígbà tó ní ṣé Westo ló pa Mohbad. Yọ̀mí ló lè ṣe é lẹ́yìn Yọ̀mí ta ló tún lè dọ́rọ̀ ẹ̀ wò. ìwé kan fìyà ti kàn mí. sọ ṣé Yọ̀mí ti wá ní kọ́ grant òun ni pé kó má fún sí túkọ̀ mu fóun. ó ní mo wọ́n tẹ̀sí lọ kálò tí má fi lè kálò báyìí tí má fi lè lọ rí ìdílọ gbogbo àwọn gbogbo òṣì gbogbo shit tó ń ṣe yẹn wọ́n á mọ̀ ó ní olùṣe jẹ́jẹ́jẹ́ lọ bẹ̀rẹ̀ láti fi wà ẹ́ẹ̀kì nínú òṣì ní bọ̀bọ̀ yẹn. ọpọlọ ló fẹ́ fi kálọ̀ ọpọlọ ló tiẹ̀ fẹ́ fi bẹ̀rẹ̀ ìwọ tó rí wáyẹ́kì ṣe ló fẹ́ lọ ká jẹ́ ti pàṣẹ wà ẹ́ẹ̀kì náà níbi. ṣé ṣe junior wáyẹ́kì gan ẹni níyàwó ó kọ kí ló ṣé dvp rí lọ they are all personal non grata they are not anything to be considered níwájú àwọn tó jẹyàn ibo ni lẹ́tà Yomi fẹ́ dé order presidency ẹ̀ tí anybody ti rí olóṣì ni wọ́n. The thing with this movement or the justice from these guys is they say a whole lot of bullshit without any evidence to support it. Things you know cannot happen will not happen in the real world. They just throw it around and they expect us like their regular guys to just swallow it down and pretend nothing happened. Irú ọmọ àlè náírà tó ń sọ pé iye o Mohbad breach contract kò dúró pé kò ṣe gbá kan nǹkan tó fa wàhálà nìyẹn ó lè má sanwó kankan fún ó lè má ṣe kinní kan. Anybody ti bèrè lẹ́yìn pé kò tiẹ̀ mú contract ọ̀hún jáde. Let's see the contract you're talking about. Yẹ sọ pé Mohbad breach àbí Mohbad ò perform lé lórí àbí Mohbad ò ṣe anything. Where is that contract? Because there's no contract. You had it from Mohbad's lawyers' CCC testimony that kò sí contract kankan. They asked him for it too. Nígbà tí lọ́ọ̀yà ń bèrè lẹ́nu pé yá àwọn kí ni ó jẹ ọmọ yìí lówó do us an account. Where is the contract ẹjọ́ sign? Nothing. He cannot provide the contracts. Nothing at all. And from what I heard, from the little I heard, the yeye paper that is supposed to be a contract that's not enforceable because it was even
It wasn't even a contract to start with. But as part of that write-up, he's supposed to pay Mohbad some pounds before that contract can become èwo activated. nù yín ló ń rìpọ́ọ̀tì láàrin 2 seconds mà ti ṣe kinní mẹ́ta puzzle. Ọyá wò pé ẹ̀ ń sùn pé òkè bóyá tá a bá fi puzzle keep woman yá o yẹn. wọ́n máa tó da gbogbo yín nù sí ọ̀run. There's supposed to be an amount of money in pounds. He was supposed to pay Mohbad. Níbẹ̀rẹ̀ more like a signing bonus or a signing fee that will activate that contract. From what we heard, he never paid that money. When he was asked about it, he was saying, on fi house Mohbad. Fi house Mohbad sí ilé tí tọ́lẹ́tì bẹ́tà tó fọmọ yẹn sí. Rúùmù tó fi sí tó yẹn pé kò sẹ́ni tó máa lè dóní gan. Èèyàn lè wà comfortable ńbẹ̀ to be a toilet fún ẹlòmíì. So the contract is not even existing to start with. That's the contract on sọ pé wá. I want to drop everybody tó bá tún gbé kinní wa if not wọ́n máa drop wa fúnra wọn. This is like the 5th one now. ẹ máa sọ̀rọ̀ lọ tó Okay. bá gbé wá next I will drop everybody. Lélẹ̀. Ìtètè sàn kan tí máa sọ kí tó lọ sùn nìyẹn. Ti nǹkan drop mọ̀ mi pé lásán mo sá lọ mọ́ yín lọ́wọ́ nìyẹn. tètè à ń sọ ń sìn. So it's crazy. The same thing pẹ̀lú eléyìí where's the evidence? Tọ̀hún sọlẹ̀ where's the evidence? Ìwọ kọ lẹ́tà sí presidency where's the evidence? Presidency fún ẹni order where's the evidence? It's just crazy. It's just that there are a lot of things tó jẹ́ pé èèyàn lè divulge yet. But if you see it, you just see that it's just lies upon lies. That's why gbogbo bragging to my one she online. If you know some things, you know that could move or anything, could turn out anybody. If we amount to nothing, they will get nothing from it apart from ẹ pẹ̀lẹ́ ṣé Mr. Pythagoras sọ̀rọ̀ wọn tá a bá sọ tán. wọ́n ń rìpọ́ọ̀tì wa ni. tí n bá in fact tí náà gan mo ṣe ń wò pọ́n sì máa dà wá nù because tí n bá drop ẹ̀ báyìí wọ́n máa padà a máa lọ bẹ̀rẹ̀ again but it's not even 100% that we won't start again because wọ́n ti ṣe fún wa 100% that we won't start again because wọ́n ti ṣe fún wa rí tán tó padà tún dà wá nù. ṣẹ̀rí peerless tí Mr. Pythagoras lójọ́ pẹ̀lú látẹ̀kàn ṣẹ̀rí pé ọ̀dọ̀ Papiano ló tún lọ jókòó sí nǹkan tèmi náà ń ṣe lọ́n fẹ́ máa ṣe káàkiri. gbàfẹ́rẹ́ ẹni kọ́ ló ń darí jì.